jẹ́ tìyàn kan ni pé kàn ṣe fún. Sọ̀rọ̀ sókè kó wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ again. Gbọ́ ẹ dáadáa sọ̀rọ̀ sókè kó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Okay, èmi àti ọkọ mi ajẹ́ ọ̀kọ̀tà máa ń bára wa jà gan. A máa ń jà gidi. Ìjà ṣáá ni. Ìgbà tó wá yá, mo ṣáà wò pé kí ló fa ìjà yìí kò yé mi. A parí tí ìyá bá parí lónìí ẹ̀dùn mi á parí lọ́la. Ìgbà tó wá yá wá di ọjọ́ kan ìjà yẹn pọ̀ débi pé mo máa ní mi ì ṣe mọ́. Ó wá ní kí n jọ̀ọ́ pé mi ì fún un ní kíní ìṣe dáadáa. Mo wá ní kí ló fẹ́ gangan, what exactly ló fẹ́? Ó wá ní ó ṣàwá ṣàlàyé oríṣiríṣi fún mi pé tí má ti ń ṣe gbogbo nǹkan yìí kò ní máa sí ìjà. Irọ́ ó máa ṣàlàyé nǹkan tó ṣàlàyé fún ẹ yẹn. Kí làwọn àlàyé tó ṣe fún ẹ lóríṣiríṣi? Àwọn àlàyé wo ló ṣe fún ẹ pé tó bá ń ṣe kò ní síjà? Pé bíi threesome, bíi ká máa ṣe nífọ̀n nínú mọ́tò, ká máa lọ bí ká dúró ní completed building ká nífọ̀n oríṣiríṣi. Mo ní mo ti gbọ́, mo ní kò sí wàhálà. Olóhùn ti gbọ́ níbi ká máa ní sex ká máa ṣe fídíò ara wa ni mo ti gbọ́. Bàṣà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Èmi náà ti wá enjoy ẹ̀ gan, kò sí jà mọ́. Mo ti wá ń gbàdúrà lọ́wọ́ adé ọjọ́ kan wá ń share experience about school. Ló wá sọ fún mi pé àwọn máa ti ṣe àwọn ọmọ méjì papọ̀ rí, àwọn ọmọ mẹ́ta ha. Wọ́n ṣàlànà sílẹ̀ pé wọ́n á ní báwo ló ṣe wá enjoy ẹ̀ sí Olóhùn gbádùn ẹ̀ gan. Mo ṣàwá sọ fún pé nǹkan tó dáa ṣé wá jẹ́ tìyàn kan ni pé kàn ṣe fún èèyàn kan ó ní rìlì pé ṣé mo lè ṣe ni mo ní why not mo ṣàṣe involve girlfriend ẹ̀ kan nìyẹn. Ó wá ní woman kan yẹn náà ẹlẹ́yà ni níwájú a máa lọ ra provisions ní ọwọ́ ẹ̀ bọ̀ tó ti wá mú mi bí ọ̀rẹ́ tajọ máa ń sọ ìyẹn ẹlẹ́yà yẹn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Okay. Ọjọ́ kan ṣàwá sọ̀rọ̀ débẹ̀ ni pé báwọn ọkùnrin ṣe máa ń ṣe wọ́n ní ṣé kò ń ṣe nǹkan pé ọkọ òun ó máa ń fún lówó pé but òun ò láìkí bó ṣe máa ń áńjù lòun máa ń ṣàlàyé pé ọkọ tèmi máa ń ṣe dáadáa fún mi òun máa ń ṣe báwo máa ń ṣe. No, ní sùúrù ẹlẹ́hà yẹn ló sọ fún ẹ pé òun ò láìbọ́kọ òun ṣe ń dóhun. Bẹ́ẹ̀ni. Lámọ́lẹ̀ dá dídó àtòkó àtòbò lámọ́lẹ̀ má lámọ́lẹ̀. Bẹ́ẹ̀ wò láìkì bí ọkàn ṣe máa ń jó òun. Ìyẹn lẹ́hà yẹn. Ó ṣàwá sọ fún mi bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ó ṣàwá sọ fún mi bẹ́ẹ̀. Ìgbà tó wá sọ fún mi wọ́n ní mi ṣàṣàwá sí pé nǹkan báyìí ńkọ́ mi ìfẹ́ sí. Ó ṣàṣeyá tí mo wá lọlé ó wá pè mí pé òun wíṣà ti mọ ọkọ mi. Ìyẹn lẹ́hà yẹn. Bẹ́ẹ̀ ni. Ṣé ìwọ ti sọ fún ẹlẹ́hà yẹn pé ọkọ ẹ máa ń dó obìnrin méjì pọ̀? Mo ń bọ̀. Rárá mi ì tí ì sọ fún wọn. Mi ì sọ fún wọn. Ìgbà tí mo ń bọ̀. Ìgbà tí mo wá ṣáà sọ fún pé kíní kò tí mo ṣáà wá sọ fún mi ì tí ì wá sọ fún ó ṣáà náà fẹ́ mìtì ẹ̀ mo ṣáà ní mo ti gbọ́ ó wá di ọjọ́ kan mo wá pè pé lágbájá ọkọ mi wà around you ó ṣáà ní òkè pé ṣé ká meet àṣà meet event ìdíkà tí máa meet ìgbà tá a bá meet ojú ṣáà ń sí ó feel shy. Ìyẹn lẹ́hà yẹn. Mo ṣáà bẹ́ẹ̀ kò really free. Àṣà ṣe enjoy ẹ̀mí gan wọ́n enjoy everybody ṣáà lọ. Ìgbà tó wá di ọjọ́ kẹta sí ó wá pè mí. Ìyẹn lẹ́hà yẹn pé ẹ̀. Pé àwọn enjoy kíní yẹn wọ́n ní ẹ̀yìn pé bí ojú ń tì wá pé ká yọ tìjú nù pé nǹkan kan ó ṣáà sọ fún bẹ́ẹ̀ ó wá ní òun ti gbọ́ ó wá di àwa fìsì another date ìgbà táwa fìsì date míì. Òun ló san gbogbo bills hotel òun ló san àwọn fúnra wọn ló take care everything. Gbàyàn àti wá tẹ̀sí gbàgbé pé nǹkan báyìí ló gbé wa wá àti gbàgbé ìtìjú àtẹ̀sí gbàgbé everything. Ẹlẹ́hà yẹn ló san owó máa gbọ́ listen ẹlẹ́hà yẹn ló san owó hotel. Bẹ́ẹ̀ tó lówó jù àtọkọ mi dáadáa. Ok, ṣé ìwà àtọkọ ẹ ti ń practice threesome yẹn kẹ́ tó wá introduce ẹlẹ́hà yẹn sí? Bẹ́ẹ̀ ni a ti ń ṣe tẹ́lẹ̀ pẹ̀lú èèyàn mi. Ok. So
ó ṣàwá sanwó bill ó san owó hotel bill ó ṣe gbogbo ẹ̀ àṣà enjoy òun gan gbádùn ẹ̀ gan màá tún ya ìtàn ẹ̀ sílẹ̀ màá tún di ìtàn ẹ̀ mú fọ́kọ mi ìyẹn lẹ́hà yẹn àṣà enjoy ẹ̀ ó wá lọ bẹ́ẹ̀ ni but a lọ fà kúrò ní state ta wà á lọ sí another state a lọ sí Èkó òun láti lọ ṣe ìgbà tó di ọjọ́ kejì ó wá pè mí pé kí n fún ní account number mi ẹ ṣé o bó ṣàṣe send account number sí fún ní 70,000 lọ́jọ́ yẹn lẹ́lẹ́yà yẹn torí àwọn owó kọlẹ̀ ní owó ọkọ ẹ̀ ní owó bọ́ ọkọ òun gbélé ó ṣáà fún mi 70k ṣé torí ọ̀rọ̀ yìí àbí nǹkan mi ó ṣáà fún mi ó ṣé o mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ so àwọn ló máa ń pè mí kó tún di ọ̀sẹ̀ kan á tún ti pè mí tá a bá ti lọ báyìí kò sí ó máa fún mi lówó ni kò ní nọ́mbà ọkọ mi èmi ni ó máa fún mi lówó tó àtìgbà yẹn àwa ṣáà mú òun náà gẹ́ẹ̀kejì táwa ń lò yẹn ẹ̀kọ̀ọ̀kan la máa ń lò torí pé àwa la máa ń san bills yẹ. ok but tẹ bá lo ẹlẹ́hà ló máa ń san bills. òun ló máa sanwó ó ti máa fún mi bí 50,000 ó lè fún mi 50k before that time so pé a fẹ́ lọ́ọ̀jì nǹkan kan. ó lè parọ́ fún ọkọ ẹ̀ pé òun fẹ́ lọ kó torí ó máa ń ta ráìsì àti òróró lè parọ́ fún pé òun fẹ́ lọ kó ọjà. so ṣé ẹlẹ́hà yẹn ṣó máa borí tẹ máa fi wọ ṣó máa lo kíní ẹ̀hà yẹn tẹ máa fi wọ hòtẹ́ẹ̀lì ni ó máa cover up. rárá tá bá ti ń kúrò ní state tá bá ti ń kúrò níbi tí wọ́n ti mọ̀ tí ojú ti mọ̀ ó máa lo ẹ̀hà but tá bá ti lè wọ another state báyìí ó máa ṣí ó máa bọ́ ẹ̀hà nù kíní kúrò ó ti máa bọ́ so èèyàn ò lè mọ̀ ó ti máa wind up àti wind up so èèyàn ò lè mọ̀ ó dìgbà tó wá sí ti ń bọ̀ tó wá da aṣọ borí. ok so ṣé nísìn pẹ̀lú ẹlẹ́hà yẹn àti ọkọ ẹ̀ àti wọ ẹjọ́ máa wá ń ṣe ni. àjọ máa ń ṣe ni tó yẹ pé èmi gan gbà mí gan ti máa sùn àbí ó rẹ̀ mí tí mo sùn gan tí màá tún jí gan láti bá àwọn àtọkọ mi. wà á ti bẹ́lẹ̀ àtọkọ ní the same ok tí ẹ bá sùn tẹ bá lọ sí hòtẹ́ẹ̀lì tó ti rẹ̀ tó ti sùn tó bá máa fi jí ọkọ ẹ ti ń do lọ́wọ́. torí ẹlẹ́yà kò ṣe pé threesome ló kanlẹ̀ like bí kò ṣe pé ó kanlẹ̀ like ẹni tó wá máa do dáadáa. so ọkọ ẹ now at what point ló wá torí ó sọ fún mi pé nínú voice note ẹ ó ní ó introduce ọkùnrin at what point ẹ wá introduce ọkùnrin sí àárín yín. ìgbà tí mo tún wá. hello lóde tó ń reconnect. hello. àwa introduce ọkùnrin mi bọ̀ ẹlẹ́yà yẹn kò free pẹ̀lú ọkùnrin yẹn kò ń bá wa lọ kò free pẹ̀lú ẹ̀. at what point lẹ torí àgbọ̀ ẹ òun reconnect ìgbà wo lẹ introduce ọkùnrin mi then ta ló introduce ọkùnrin mi at what point lẹ introduce ọkùnrin mi. èmi ni mo sọ èmi ni kó tó di pé àmì ìtì ẹlẹ́hà yẹn ó ní girl kan tá máa ń lò girl yẹn náà ó ní boyfriend so boyfriend yẹn làwa introduce lọ́jọ́ kan. okay so ó wá jẹ́ ọkùnrin méjì. but ọkọ mi ò really like ẹ. so ó wá jẹ́ ọkùnrin méjì. ó wá jẹ́ ọkùnrin méjì. ọkùnrin méjì. obìnrin méjì. okay báwo làwọn ọkùnrin méjì yẹn ṣe wá handle ẹ̀yin méjèèjì ṣọ́kọ ẹ gbà kí di ọ̀dọ̀ ọkùnrin yẹn dó ẹ. ó gbà dáadáa. ó gbà kò dé ó wá dó ẹ lójú ọkọ ẹ. tó tún máa yá tán mi fún gan. ọkọ ẹ máa yàtọ̀ ẹ fún kó dó ẹ ọmọ mélòó ni wà tọkọ ẹ ti wá bí. méjì. so now irú ọkùnrin yẹn ọkọ ẹ ò láìkẹ̀bẹ̀ ó ń gbádùn ẹ pé ó ń dó ẹ lójú ẹ. ó ń gbádùn ẹ gbà tó jẹ́ for fun tó jẹ́ cruise náà ni. so girlfriend yẹn ń kọ́ ṣé ìwọ náà máa ń rí tí ọkọ ẹ máa ń dó girlfriend bọ̀bọ̀ yẹn. àti mo máa ń dì í mú fún gan dáadáa. so nísìnyí ẹ̀yin mélòó lẹ wá ń ṣe kinní yẹn sì ṣé ẹlẹ́hà yẹn ṣì wà nínú picture àbí ẹlẹ́hà yẹn ò ṣe mọ́. ẹlẹ́hà yẹn ń ṣe bọ̀ tẹ́lẹ̀ bá ti ń ṣe èmi ọkọ mi ẹlẹ́hà. ìwọ ọkọ ẹlẹ́hà bẹ́ẹ̀ ọkùnrin kẹ. bàbá ti jẹ́ fọ́sọ̀mù yẹn girl yẹn àti boyfriend yẹn àti mi àtọkọ mi. okay so nísìnyí èwo lẹ wá ń ṣe nísìnyí gangan ẹ sì ń ṣe di ọ̀la nínú marriage àbí.
Ma? Ẹ ṣì ń ṣe dọ̀la nínú marriage ẹ. Dáadáa. Èwo lẹ wá ń ṣe gan nísìn, èwo lẹ base nísìn, ṣé ẹlẹ́hà yẹn náà ṣì wà nínú picture? Ó ṣì wà, wọn náà tiẹ̀ náà làwọn ń ṣe torí ó máa ń kọlẹ̀ fún mi lówó. Kò dẹ̀ ná wa lówó. So tí ẹ lẹ máa wá ń ṣe jù ẹ wá yọ ọkùnrin yẹn. Ẹ mélòó lẹ ń ṣe tẹlẹ́hà yẹn nínú oṣù? Ìwọ ẹlẹ́hà àtọkọ ẹ mélòó lẹ ń ṣe? Ṣé ẹ̀ẹ̀mejì àbí ẹ̀mẹ́ta? Ẹ̀mẹ́ta. Ẹ mélòó lẹ wá ń ṣe ti ọkùnrin méjì, obìnrin méjì nínú oṣù? Bí ẹ̀kan ìgbà gan àṣẹ lóṣù kò lọ fluently mọ́. Okay, èwo ló wá stay nísìn tó ń lọ fluently tó fi sọ fún mi pé ó di ilé ẹ̀ mú wípé nísìn ló ṣe ń gbádùn ọkọ ẹ̀ jù. Èwo ló ń ṣe nísìn? Ẹlẹ́hà yẹn. Ẹlẹ́hà ìwọ àtọkọ ẹ̀. Bẹ́ẹ̀. Ìgbà wo lẹ ṣe last? A ti ṣe ní early this month bí on the 2. On the 2. Ìgbà wo lẹ tún plan láti lọ ṣe mí? Ó possible kó tó wíìkì tàṣẹ́mú yìí títí weekend torí pé ọkọ ẹ̀ wà around báyìí gan ni. Ká ní ọkọ ẹ̀ ò sí around. So ìyá ní tìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní ṣe kinní yẹn, marriage ẹ nígbà yẹn àti sin ìgbà wo ló dùn jù? Báyìí ni sáwọn èèyàn máa sọ pé ó ti lògùn ni ó lórí ẹ̀ ni báyìí ni. So ìwọ àtọkọ ẹ wá close nísìn ju ìgbà kan lọ? Dáadáa, account number, account kíní ẹ̀, mo máa ń wo account ẹ̀, mo máa ń wo everything ní ẹ̀, èmi lẹ̀ ní ẹ̀, everything. Kí ló dé tó fi wá jẹ́ ẹ̀mí ẹ̀ ń ṣe? Ṣé nítorí pé ó gbà láti máa ṣe obìnrin méjì? Rárá, torí pé mo tẹ̀ wá ń gbára lẹ̀ fún bó ní uncompleted building, bó ní inú mọ́tò déédéé ni. So ẹlẹ́hà yẹn nísìnyí bó ṣe wà yìí sì ìjẹ́ ó wá lè ṣé wọn náà ti wá ń gbádùn obìnrin méjì ọkùnrin kan àbí èwo ló gbádùn jù nínú méjèèjì, ọkùnrin méjì obìnrin méjì àbí obìnrin méjì ọkùnrin kan, èwo ló gbádùn jù? Tí mo kàn lè gbádùn jù obìnrin méjì. Ọkùnrin. So yàtọ̀ sí ẹlẹ́hà yẹn àti ọ̀rẹ́ ó lẹ ti ń yọ ọ̀rẹ́ nínú setting. Sùúrù sọ̀rọ̀ sókè kó wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ again. Gbọ́ ẹ dáadáa, sọ̀rọ̀ sókè kó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Okay, èmi àti ọkọ mi ajẹ́ ọ̀kọ̀tà máa ń bára wa jà gan, a máa ń jà gidi, ìjà ṣáá ni. Ìgbà tó wá yá, mo ṣáà wò pé kí ló fa ìjà yìí kò yé mi. A parí tí ìyá ẹ̀ bá parí lónìí ẹ̀dùn mi á parí lọ́la. Ìgbà tó wá yá wá di ọjọ́ kan ìjà yẹn pọ̀ débi pé má ní mi ì ṣe mọ́. Ó wá ní kí n jọ̀ọ́ pé mi ì fún un ní kíní ìṣe dáadáa. Wọ́n ní kí ló fẹ́ gangan, what exactly ló fẹ́? Ó wá ní ó ṣàlàyé oríṣiríṣi fún mi pé tí má ti ń ṣe gbogbo nǹkan yìí kò ní máa sí ìjà. Irọ́ ó máa ṣàlàyé nǹkan tó ṣàlàyé fún ẹ yẹn. Kí làwọn àlàyé tó ṣe fún ẹ lóríṣiríṣi? Àwọn àlàyé wo ló ṣe fún ẹ pé tó bá ń ṣe kò ní síjà? Pé bíi threesome, bíi tá a máa ṣe. Awusu bila mina shaitan rojim. Spade kò sí jà ńbẹ̀. So many ilé tó ti fẹ́ dàrú ńgbà yẹn nípa sex, nípa wípé boring sex lẹ́tí tútò. Àmọ́ ṣe rí level pẹ̀lú concept yín. But the concept all of us, most of us, I like concept yẹn pé teaching people. What you were actually doing was that you were telling people to make the sex life in their marriage a priority, that ọkọ àti ìyàwó wọ́n gbọ́dọ̀ enjoy sex láàrin ara wọn fún more commitment, more intimacy, kó má di wípé ìyàwó máa wò ta, ọkọ máa wò ta. Ó kàn jẹ́ pé ní most of us like àgbékalẹ̀ bẹ́ẹ̀ ṣe gbé kalẹ̀. Àgbékalẹ̀ yín bẹ́ẹ̀ ṣe ń là mọ́lẹ̀ gbàgà bẹ́ẹ̀ ṣe gbogbo wa kọ́ ló bá lára mu. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n rí big deal ńbẹ̀. Ẹ̀yin kẹrẹ you believe in calling a spade, kò sí jà ńbẹ̀. So many ilé tó ti fẹ́ dàrú ńgbà yẹn nípa sex, nípa wípé boring sex lẹ́tí tútò. Àmọ́ ṣe rí level tá ń gbé wa lọ yìí, ibi tá a mọ̀ rárá ni. Àti nǹkan damages tí video àwọn show tẹ́ ń ṣe lẹ́nu ẹjọ́ mẹ́ta yìí tó ń ṣe ní society ó pọ̀ ju rere tẹ́ ẹ rò pé ẹ fẹ́ ṣe lọ. Kí ló dé?
kí ló wà nínú ká sùn ká jí ká bára wa ṣe nǹkan kó ní ká ṣé lórí kíní tá à ń ṣe tá a fi ń bímọ yìí ṣé lórí kíní tá à ń ṣe yìí ká ṣe ká gbọ́nra nù ká ṣara wúyẹ́ ìṣẹ́jú mélòó náà fi ń dáràn àǹtí kíní ẹ mọ̀ tí fẹ́ sọ prógrámù yín di sódómù àti gòmárà túsọ̀mù tírísọ̀mù ẹlẹ́hàá àǹtí nǹkan ń pọ̀ jù àǹtí nǹkan ẹ̀jọ̀ mo mọ̀ porúkọ yín ni o nǹkan tí mo dẹ̀ ṣe wá sọ ni ẹlòmíì mo mọ̀ pé ẹlòmíì àní why can't you call her ìkíní mi ní nọ́mbà yín lọ́wọ́ èkejì mi ò ní access sí yín ẹ̀kẹta ni wípé mo gbọ́dọ̀ fi òkò kan pa ẹyẹ méjì gbogbo àwọn tí wọ́n ti believe pé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí àwọn lè practice ẹ̀ mo gbọ́dọ̀ tètè wá sọ ní ìsìn kó ní kálukú lọ ti ọwọ́ ọmọ àbọ̀ṣọ látijọ́ táláyé ti dáyé àti ń gbọ́ a mọ̀ wípé àwọn kan ń ṣe àwọn kinní yìí but there are some things that are better left unspoken àti yínká àwọn kókó wà tí a gbọ́dọ̀ bu ẹnu kì í ṣe nítorí ẹ̀sìn ẹ gbàgbé pé mo lo ìjáàbù nínú àṣà wa Yorùbá ni ọmọ Yorùbá nìyẹn gbọ́ Yorùbá àwọn nǹkan kan wà tí ò gbọ́dọ̀ máa tẹnu wa jáde eléyìí ò kì í ṣe ẹlẹ́nu ló lẹ́nu eléyìí ti kọjá ìwọ̀fà lẹ́nu nǹkan tó bá wù ẹlẹ́ni ló lè sọ eléyìí ti kọjá is my life whatever I do àǹtí Yínká kíní máa balẹ̀ jẹ́ àwọn obìnrin ó máa sọ wọ́n di oníṣekúṣe àǹtí Yínká àwọn obìnrin kan wà tó jẹ́ wípé oníranù ni wọ́n tẹ́lẹ̀ ọ̀nà láti validation láti justify òṣì tó ń ṣe káàkiri ni wọ́n need ṣé rí kíní yìí àǹtí Yínká ẹ̀dẹ̀ ti gbàgbé wípé wọ́n censor Facebook ṣé mọ̀ pé tó bá jẹ́ fídíò ni wọ́n ní this one is meant for 18 and above ṣé mọ̀ wípé àti ọmọ kékeré in fact àti rí àwọn ọmọ ọdún mẹ́wàá tí àwọn òbí wọn ti ra fóònù fún and nǹkan tó wá terrible nípa kíní ni wípé excuse me this place is choking excuse me okay Sherry sorry Sherry nǹkan tó wá terrible báyìí nínú ẹ má mind àwọn background noise yẹn ò generator ni ẹ má mind ẹ ṣáà máa gbọ́ nǹkan tí mo sọ Sherry nǹkan tó wá terrible bẹ́ẹ̀ báyìí ni wípé kò ní ìdí kéèyàn follow page anybody báyìí kó tó rí shows tó ń ṣe Sherry eléyìí báyìí kéèyàn má follow mi rárá kéèyàn má press like and follow Sherry o kàn lè máa scroll lọ lórí Facebook kó kàn máa ṣe lọ wàá kàn bá show kan pàdé ni ẹni tó follow tó like page ẹ rárá ẹ má sọ wípé is her space ẹ má sọ wípé whatever she like she can do on her space ẹ jọ ìlú ti bàjẹ́ ju bó ṣe ìlú yìí ti bàjẹ́ morally gbogbo nǹkan ti fọ́ lójú tẹ́lẹ̀ àǹtí Yínká ẹ má tún jẹ́ adákun kò nítorí ọwọ́ àbàjẹ́ kí ni ká ti gbọ́ ti ẹlẹ́hàá ẹ ń sọ wípé ẹlẹ́hàá nítorí wípé ọkọ ò satisfy ẹ̀ ó lọ ń bá tún sọ ọmọ ẹlẹ́hàá àǹtí Yínká ẹ̀dẹ̀ wo implication kan tẹ́ ń sọ yìí ṣé mọ̀ wípé àwọn kan wà tó jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Facebook yìí wọ́n take it serious gan gidi ni ṣé mọ̀ wípé àwọn kan wà tó jẹ́ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Facebook yìí wọ́n believe pé òótọ́ ni àǹtí Yínká ẹ̀yin gan ẹ jẹ́ kí n ti orí ti yín ẹ jẹ́ kí n ti bẹ̀rẹ̀ sí ní ṣàpèjúwe látijọ́ tá ẹ ti ń ṣe show láì mo ti mọ̀ yín báyìí kémi gan tó dórí Facebook báyìí mo ti mọ̀ yín lórí Facebook báyìí kì í ṣò nìkan ẹ̀yin yìí sì wà lórí Facebook káwa ètò tiẹ̀ lájú wípé a mọ bọ́n ṣe ń tẹ Facebook látijọ́ tá ẹ ti ń ṣe àǹtí Yínká ẹ wọ aṣọ tí kì í ṣe tọmọlúàbí rí mi rí yín mo kàn ń wo ọjọ́ kan tẹ́ ẹ kàn máa gbé ọyàn síta tẹ́ ẹ máa wọ àwọ̀tẹ́lẹ̀ lásán tẹ́ ẹ máa wọ búrà lásán kẹ́tì ẹ̀ múra bíi kọ́ra òbídì àǹtí Yínká ẹ̀ ṣe rí ẹ̀yin fúnra yín ẹ̀ expose ara yín rí àǹtí Yínká ẹ̀yin fúnra yín ẹ̀ ṣe yánmayànma lórí kíní ọ̀rọ̀ ẹnu yín yàtọ̀ sí nǹkan tí ẹ̀yin gan ṣe àǹtí Yínká. Auntie Yínká, you're a nursing sister. You know what it means for a woman to be promiscuous. Wọ́n sọ̀rọ̀ èèyàn kan sọ̀rọ̀ lórí page yín. Ó ń sọ̀rọ̀ wípé òun ṣe twosome gbogbo ojú abẹ́ òun bó. Auntie Yínká ṣe gbádùn nìyẹn àbí madness. Auntie Yínká
ẹ mọ implication àwọn nǹkan kí obìnrin máa two some three some yìí. What happens to cervical cancer? Ẹ má ti ẹ̀já sọ ti wípé ẹ má jà gbé ti religion bọ̀ wípé èèyàn á jóná èèyàn á ṣe kíní kan. What about HIV àti Yínká? Kí ló ṣẹlẹ̀ sí infection? Adébánjọ Ìdòwú kúrò lórí page mi o. Kúrò lórí page mi o. Má jẹ́ wá fún ẹ o. That's the last one. Àǹtí Yínká, wo implication àwọn nǹkan tẹ́ ń sọ. Àǹtí Yínká, woman olóyún kan, mo mọ̀ wípé ẹ̀yin náà gbọ́. Woman olóyún kan lẹ́nu àná yìí ló sì commit suicide. Just because ọkọ ẹ̀ ka wípé ó yálè, wọ́n wá record ní lójújú olè lọ. Ẹ jẹ́ ń pè bẹ́ẹ̀ ṣe ń pè. Ẹ ń sọ wípé ọkùnrin tí ò bá lè satisfy ìyàwó ẹ̀ ń sọ wípé kó dẹ́dọ̀ kó wà, kó dẹ́dọ̀ bó wà. Ẹ ń kó obìnrin mọ́ ọkùnrin, ẹ ń bá wọn wá àlè. Ẹ má jẹ́ flag program mi, ẹ jọ̀ọ́ ẹ bá mi press love and like. Ẹ jọ̀ọ́ ẹ bá mi press love and like. Ẹ bá mi ṣe kíní. We have to save lives. This thing is getting out of hand. Àǹtí Yínká, sex dá nínú ìgbéyàwó. Yes, it's meant to be enjoyed between husband and wife behind closed doors. Tó bá ti ń di wípé ẹ ń sọ wípé kí obìnrin kan lọ pe ọkọ ẹ̀ wá, kí ọ̀rẹ́ ọkọ kó máa bá obìnrin kan sùn, tí wọ́n bá ń ṣe ní kọ́nà, Àǹtí Yínká ẹ má promote ẹ̀ lójú ayé. Àwọn youth tó jẹ́ wípé kò tiẹ̀ sí nǹkan míì tán ṣe báyìí. Gbogbo àwọn obìnrin wa ìlàjì wọn, ẹ lọ wò wọ́n lórí TikTok. Ọ̀pọ̀lọpọ̀ wọn loud, ọ̀pọ̀lọpọ̀ wọn igbó náà fà nísìn. Àwọn náà ti bọnú relationship. Àwọn ọmọ yìí òdòdì náà gbà nǹkan sí. Nǹkan tẹ́yìn lè máa sọ, ẹ lè máa wò wípé okay, you are saying something good is meant for adults. Gbogbo wọn náà rí wọn sọ Facebook. Ǹjẹ́ ẹ mọ̀ wípé mo parí ìjà kan lẹ́ni tókùnrin kan tó ti lọ ṣe níta tíyàwó ẹ̀ ò mọ̀, tó ní kí ìyàwó òun kó lọ mú ọ̀rẹ́ ẹ̀ wá pé òun fẹ́ ṣe túsọ̀ọ̀mù. Ọlọ́run mi ìparọ́ ojú ẹlẹ́dàá yín tó. Ó ní kí ìyàwó òun lọ pe ọ̀rẹ́ ẹ̀ wá, ọ̀rẹ́ ẹ̀ tó bá yọnu sí wípé òun fẹ́ ṣe túsọ̀ọ̀mù. Woman yẹn ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀, irú ìdọ̀tí wo nìyẹn? Obìnrin yẹn pè mí ló bẹ̀rẹ̀ sí ní sunkún. Máa yẹn ní kó lọ wo orí péèjì yín pé ayé ń ṣe é, pé woman yẹn tún kóòtì ọ̀rọ̀ Ọlọ́run fún that a woman must be submissive. Ó gbọ́dọ̀ please ọkọ ẹ̀. Àǹtí Yínká, àwọn negative effect tí ṣó yín ní nìyẹn. Ẹ̀jọ̀ jẹ́jẹ́ mẹ́la, eléyìí pọ̀ ju, eléyìí kọjá agbára wa lọ. Tó bá yá báyìí, kò yé mi. Ó dá nígbà tí ẹ wá bèsì gbogbo ọ̀rọ̀ yín lórí dídó sex. Ṣé àwọn ọkùnrin tó jẹ́ wípé ìwọ̀nba lágbára wọn gbé nípa sex, tán ní low sex drive or low libido, ṣé kán lọ para wọn ni? Àti gbọ́ oríṣiríṣi ọkùnrin tán lo Viagra, tán lo oríṣiríṣi, tó jẹ́ hospital ni wọ́n lọ land sí. Máa rẹ́bẹ̀rẹ̀ kan bá mi sọ̀rọ̀ lẹ́ni, ó lẹ́rù tiẹ̀ ń bà òun kó má jẹ́ pé ìyàwó òun wà lára àwọn tó ń follow yín, tó ń lo fake account láti fi pè yín, láti fi act fún kódẹ́dòbò. Ẹ jọ̀ọ́ ẹ bá mi press love and like. Ẹ má jẹ́ gbé show yìí lọ, mo fẹ́ káàtì yín kárí. Gbogbo àwọn obìnrin tí wọ́n ń wò, gbogbo àwa tá a wà lórí Facebook, wọ́n fẹ́ sọ̀rọ̀. Ẹ̀rù kí àwọn fracas má wá lọ máa drag wọn, kó má sọ wọn di generator, kan máa fà wọ́n síbí sọ̀hún ló jẹ́ kán máa dákẹ́. Kì í ṣe wípé nǹkan tẹ́ ń ṣe dùn mọ́ everybody nínú. Àǹtí Yínká, tó bá jẹ́ Nàìjíríà la wà, àwọn ọkùnrin Nàìjíríà ti wá ká yín mọ́lẹ̀. Wọ́n ti bá yín fọ wàhálà pé ẹ̀ ń wá àlè fún ìyàwó wọn. Báwo ni ìyàwó ilé ṣe máa wá sórí Facebook tó máa béèrè fún kódẹ́dókó? Ṣé ó kọjá ṣé kinní náà? Àǹtí Yínká, ẹ jẹ́ á rántí wípé a máa dé èjì kan tí kinní yìí tí ò tiẹ̀ ní rùn sí, tí ò ní wù wá mọ́. Àti ọkùnrin àti obìnrin bó ti wù ká pẹ́ tó láyé,
a máa dé èjì kan tí kinní yóò ní ìtumọ̀ sí wa mọ́. Ẹ má wá jẹ́ àbáyé jẹ́ kó tó di wípé a máa dé èjì ọ̀hún. Ohun tó lóun fi pa Sódómù àti Gòmárà rẹ̀ kò jù báyìí lọ. Ìtẹ́ tí ń ṣe tẹ́ tí encourage àwọn ènìyàn. Satisfy your wife, satisfy your husband. Make sure your sexual life is very interesting. Àti Yínká ó ti dá nìyẹn. Gbogbo eléyìí táwọn wá sọ wípé ẹlẹ́hàá tí èèyàn kan pè wọlé. Torí mò ń gbọ́ ọmọbìnrin yẹn lálẹ́ yìí, èèyàn kan ló tún send ẹ̀ sí mi pé kí n tún gbọ́ ohun tẹ́ ẹ sọ. Tán ni tí ọmọ yẹn sọ wípé ohun tó bá wu ẹlẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Ó ní àti ọkọ òun àti ọ̀rẹ́ ọkọ òun ló ń bá òun sùn, ó dẹ̀ ti bí ọmọ 3. Àti Yínká àwọn nǹkan kan wà tó jẹ́ wípé they are secret that ought to be kept for life. Tí ò yẹ kó rí ta. Ṣé rí kì í ṣe gbogbo aṣọ lèèyàn sá lóòrùn. Kì í ṣe gbogbo àṣírí lèèyàn sọ síta. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a gbọ́dọ̀ fi pamọ́ ni. A mọ̀ wípé àwọn èèyàn ń ṣe kinní àti Yínká, ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ kó wá di nǹkan àmúyangàn ní society. Ṣé ti rí yàtọ̀ tó wà ńbẹ̀? A mọ̀ wípé wọ́n ń ṣe. A mọ̀ wípé ẹ jẹ́ kó máa fara pamọ́ ṣe. Àwọn tó ń ṣe ò nọ́mà. Nǹkan ìtìjú ni, nǹkan ìdọ̀tí ni. Ó lè jẹ́ ọkùnrin kó yọ nǹkan lójú ara obìnrin ẹgbẹ́ mi. Kó tún wá tì bọ ojú ara tèmi. Kò ṣeé ṣe nǹkan ìdọ̀tí ni tí ìbá ṣe pé èèyàn sick, èèyàn ya wèrè, orí èèyàn ti dàrú. Àbí kí n wà láàrin ọkùnrin méjì láì ṣe wípé wọ́n tó raping fún mi. Ṣé mọ̀ pé tó bá tó raping fún yàn ó yàtọ̀. Raping yẹn ó dẹ̀ máa ń lead to depression, tóbìnrin á feel worthless, tó jẹ́ pé ẹlòmíì gan máa commit suicide. Now máa jẹ́ obìnrin. Ọkọ mi á wá lọ pe ọ̀rẹ́ ẹ̀ wá. Àwọn méjèèjì wọ́n wá ní orí mi. Ọ̀rẹ́ ọkọ mi á yọ tán, ọkọ mi á ti ẹ̀ bọ́. Àti Yínká irọ́. Àti Yínká ó dẹ́tì. Kì í ṣe nǹkan àmúyangàn. Ẹni bá ń ṣerú bẹ́ẹ̀ wèrè ni. Ayé láti bá orin yìí. Ní ọkùnrin tó jẹ́ wípé àwọn ni wọ́n jowú jù láyé. Àti Yínká, where are you taking us to? Stop taking us to where we do not know. Ní ọkùnrin tó jẹ́ wípé orin tó máa ń kọ jù láyé wá ní ṣé wọ́n lè gbà kán gbéyàwó ẹlẹ́sẹ̀ o. Èmi ò ní lè gbà rárá o. Ọkùnrin tó bá fẹ́ràn ìyàwó ẹ̀ láyé. Tó bá rí tí ìyàwó òun họ̀gì ọkùnrin tó bá họ̀gì ẹ̀jọ̀ á jowú. Ọkùnrin tó bá fẹ́ràn ìyàwó ẹ̀ láyé ò ní pé ọkùnrin míì wá sórí bẹ́ẹ̀dì ní matrimonial home wọn kó ní kájọ máa ṣe láìṣe ẹlẹ́dẹ̀. Àwọn ajágun òṣèlú ẹ̀, àwọn ajágun òṣè àti Yínká. Obìnrin tó ṣe pẹ̀lú pásítọ̀, àmọ́ bóyá wọ́n fi oògùn mú obìnrin yẹn ni àbí àjọ agreement láàrin àti pásítọ̀ ni. Àti Yínká ó ti gbé oògùn jẹ lánàá, ó ti kú dànù. Tó bá jẹ́ nǹkan àmúyangàn tí ìbá ṣe nǹkan ìtìjú, Àti Yínká kò ní gbóògùn jẹ. Ohun tó mú gbóògùn jẹ ní báyìí, ilé kọ́, ẹbí kọ́, ará kọ́, ọmọ gan kọ́, kò rí bí rìn sí, kò rẹ́ni sọ fún. Ó dùn sọ. Àti Yínká bẹ́ẹ̀ ṣe ń sọ tí eléyìí ń pè wọlé, tí yẹn ń pè wọlé, ó dùn sọ. Àmọ́ kò ṣeé gbọ́ wípé èèyàn ṣe. Ṣé bí ayé ìlàwọ̀ ẹ̀ rántí obìnrin kan tó kó sí Third Mainland Bridge lọ́jọ́ sí tó kú dànù tó wá láti ìlú òyìnbó nítorí wípé ọkùnrin tó yàn lálẹ́ ní Nàìjíríà ń bí ó gbé nude pictures ẹ̀ jáde ní obìnrin yẹn ṣe kó sómi tó bómi lọ tó ní báwo ni òun ṣe fẹ́ ṣojú lọ́dọ̀ àwọn ọmọ òun ti bímọ tó dàgbà. Woman yẹn kú gbé. Àti Yínká nǹkan ìtìjú ni, kì í ṣe nǹkan àmúyangàn. Ìyẹn ò sí lára sexy. Anybody tó bá practice 2-3 aṣẹ́wó ni wọ́n ṣe rí àwọn pornography tá a máa ń wò. Tí a bá rí anybody tó ń wò láti fi masturbate àbí láti fi ṣe kinní, Àti Yínká wọ́n ń wò lójú ọmọdé. Wọ́n máa ń bọ́ sí kọ́nà báyìí. Wọ́n á lọ yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wò ni. Ọ̀rọ̀ ìbálòpọ̀ láàrin lọ́kọ-láya kì í ṣe ohun tí wọ́n ń lanu gbàgà sọ. Àti Yínká eléyìí ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Ẹ yí sísàlẹ̀.
mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run fún yín lọ́gbọ́n, Ọlọ́run fún yín ní ìmọ̀, fún yín ní òye. Ẹ jọ̀ọ́ ẹ bá wa dẹ̀, ẹ má encourage kíní, ẹ má justify evil. Obìnrin tó bá ti ní ọkọ tí ò satisfy ẹ̀ dáadáa, ẹlẹ́hàá ẹ máa gbọ́, pastor mrs ẹ máa gbọ́, lady evangelist ẹ máa gbọ́, ìyàwó alájà ẹ máa gbọ́. Obìnrin tó bá ti ní ọkọ tó ní low sex drive, ẹ lọ gbá research yín nípa diet, oúnjẹ tó dáa, èso tí ẹ lè máa fún àwọn ọkọ yín jẹ tó lè boost libido wọn naturally. Ẹ encourage wọn láti ṣe exercise torí ìgbà míì too much of sugar in the body, fatigue, fat ó máa ń fà á. Then tí ọkùnrin bá ti wà pre-diabetic, ó tún máa ń fà á. Ìrònú téèyàn ò bá ṣe dáadáa sọ́kọ ẹ̀ ó ń fà á. Ọrùn àlùfàǹṣá ó máa ń fà á. Àìlówó lọ́wọ́ ọkùnrin ó máa ń fà á. Ìbànújẹ́ nísàlẹ̀ ẹkùn lọ́hùn ó máa ń fà á. Tí ẹ bá ti rí wípé àbí bóyá ẹ̀yin gangan fúnra yín ẹ̀ tẹríba tó, gbogbo nǹkan tó ń fa low sex drive fọkùnrin nìyẹn. Tó bá dẹ̀ ti jẹ́ wípé ẹ ti rí pé kíní ti natural láti ilẹ̀, tẹ́ bá ní kó lọ sí hospital tí ò bá gbọ́, obìnrin ni wá, ète ọwọ́ wa ló wà, ọgbọ́n ayé ọwọ́ wa ló wà. Ẹ change diet yín, kì í ṣe kẹ́ ẹ gúnyán láàárọ̀, kẹ́ ẹ ro àmàlà lọ́sàn-án, kó tún dalẹ́ kẹ́ ẹ ṣe ráìsì, ṣúgà ní gbogbo ẹ̀. Ẹ fi mọ́ínmọ́ín mu ògì, ẹ fi ẹ̀fọ́ rírò jàmàlà. Tó bá dalẹ́, you understand? Tó bá dalẹ́ ẹ sí ẹ̀wà kẹ́ ẹ jẹ. Ẹ jẹ́ kí protein àti vegetables pọ̀ nínú oúnjẹ yín. Ẹ make sure wípé èyí tẹ́ fi ra kóòkì sínú fíríjì, ẹ ra ọsàn, ẹ ra apple, ẹ ra cucumber, ẹ ra banana. Ẹ dẹ̀ make sure wípé daddy ẹ jẹ́ a stroll, let's take a walk. Tó bá ti dalẹ́, okay, let's take a walk. Ẹ jẹ́ a rìn lọ báyìí, ká rìn báyìí. Ara exercise ni. Ẹ try ẹ̀ láàrin oṣù méjì. Gbogbo ẹ dẹ̀ múnú wọn dùn, inú dídùn ló ń mórí yá. Gbogbo kíní yẹn á padà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ewu wà ń ta gbogbo nǹkan tá àǹtí Yínká ń sọ yìí. Fálásì ni o, àǹtí Yínká gan ò ṣe o. Ẹ lè rí àǹtí Yínká kó wọ ìwọ̀kuwọ̀ lórí show wọn. Ṣé ẹ rí kó farálẹ̀ rí? Ẹ lè rí àǹtí Yínká, tó bá jẹ́ wípé lóòótọ́ ni àǹtí Yínká ṣe, ó ti yẹ káǹtí Yínká gbé ọkọ ẹ̀ wá sórí show kó máa ṣe láìfù. Ẹ jọ̀ọ́ nítorí àwọn nǹkan kan wà tí wọ́n bá ka yín, kó dédé okó kó dédé òbò tẹ́ ń wá kiri, tí wọ́n bá ka yín, tí ọkọ yín bá rí yín, ilé á bàjẹ́ o. Àwọn ọmọ yín ò ní wà proud of you o. Ẹ rántí tàwọn ọmọ o. Ilé ayé yìí kọjá ká bára wa sùn. Ilé ayé yìí kọjá ká bára wa sùn. Ẹ má promote immorality bí ẹni wípé nǹkan gidi lẹ̀ ń promote yìí o. Ilé ayé yìí kọjá ká bára wa sùn. There is more to life. Gbogbo nǹkan tí mo ṣe wá báyìí ni wípé gbogbo yín tẹ́ bá ti rò wípé this is what you want to be doing. Ẹ jọ̀ọ́ ẹ wálé mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ wálé. Ẹ gbàgbé ẹ̀. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá ti rò wípé ṣé mo àti Yínká ò ti ẹ̀rọ débi wípé eléyìí gan máa jẹ́ kí àwọn ọkùnrin yẹn máa ní guts láti wá gbé girlfriend wá bá ìyàwó wọn nínú ilé in the name of twosome, in the name of ṣé kí wọ́n máa wá gbé side chick báwọn obìnrin nínú ilé kán ni wọ́n jọ ń ṣe twosome ni, àbí kí obìnrin kó wá lọ pé ex ẹ̀ kó ní ó yá nǹkan tí mo fẹ́ lélẹ̀ ni. Kí láǹfààní sex tẹ́ ẹ ní tẹ́ lójú ara yín bó? Kí láǹfààní pé ẹ tí ì pé 50 láyé ẹ ti ń de pampers? Ṣé ẹ mọ̀ pé dì máa ń jò ni? Ojú abẹ́ ẹlòmíì gbọmọ ẹran láì tí ì bímọ rí. Kí ló ṣẹlẹ̀? Àǹtí Yínká ẹ jọ̀ọ́ mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ padà sórí ọwọ́ tẹ́ ẹ fi bẹ̀rẹ̀. Ẹ ti sọ wípé ẹ̀yin ò kí ń pretend, ẹ kì í
pẹ̀pẹ́ you will call a spade a spade. Ẹ ń pè lórúkọ èmi náà ti pè báyìí mo ti pè báyìí ẹ ń pè lórúkọ ẹ máa pè lórúkọ ẹ ṣùgbọ́n ibi tẹ́ ń gbé wa lọ yẹn kúrò ń bẹ yí ọwọ́ kúrò ń bẹ padà sẹ́yìn ó ti jìnnà jù ilé ayé á bàjẹ́ ìgbéyàwó á bàjẹ́ àwọn obìnrin wọ̀nyí á ba ayé jẹ́ àwọn obìnrin wọ̀nyí á ba nǹkan jẹ́ òṣì á pọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ àti nǹkan ń pọ̀ jù Ọlọ́run rán wa sí ilé ayé ṣé rí mo máa ń sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí ẹlòmíì bá jókòó tí Ọlọ́run ká ní pé Ọlọ́run fún wa ní àǹfààní láti gbọ́ èrò ọkàn ẹlòmíì ẹ rí wípé ọlọ́gbọ́n pọ̀ jù nílé ayé tí Ọlọ́run bá fún wa ní àǹfààní láti gbọ́ èrò inú wa pé kó máa play síta bíi rédíò ẹ mọ̀ wípé ọlọ́gbọ́n pọ̀ ṣùgbọ́n ọ̀pọ̀ díẹ̀ la kọ́ díẹ̀ la fi rán bí wọ́n ṣe ń gbé kalẹ̀ díẹ̀ la fún ní àǹfààní láti lè ṣe analysis láti lè ṣàlàyé fún ọmọ ènìyàn àwa tí Ọlọ́run wá fún ní àǹfààní àwa tí Ọlọ́run fún ní ẹ̀bùn láti sọ̀rọ̀ ẹ má jẹ́ àṣìlò ẹ má jẹ́ àbá ilé ayé jẹ́ nínú gbogbo institution tó wà nílé ayé yìí family ni strongest institution tí ò gbọdọ̀ ti ọwọ́ ènìyàn bàjẹ́ nígbà tí ẹ bá ti ń justify wípé tọkọ yín ẹ sọ débi wípé àwọn pásítọ̀ kan lòmíà lóun ti bá ṣé òun ti ṣe ti pásítọ̀ rí àwọn ó tún rí obìnrin ìyá ọkọ àbí ìyá ìyàwó tó lóun bá ọkọ ọmọ òun sùn àti nǹkan ń pọ̀ jù àti nǹkan ẹ̀bù ẹnu díẹ̀ ọlọ́gbọ́n nìyí arẹwà nìyí èmi ò ní mind gbogbo àwọn bloggers tó máa seize opportunity tó máa sọ ìsọkúsọ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lọ́pọlọ tó yín Ọlọ́run ò jogún ọpọlọ ọmọ Yorùbá gidi nìyí Ọlọ́run fún yín ní ẹ̀bùn Ọlọ́run fún yín ní agbára Ọlọ́run fún yín ní ẹ̀bùn àti òye ẹ sọ̀rọ̀ adáṣáká ẹ má wá jẹ́ àṣìlò àti yínká ẹ má jẹ́ àṣìlò ọ̀rọ̀ yín pọ̀ jù nǹkan tẹ́ ń ṣe yẹn kì í ṣèmi nìkan ọ̀pọ̀lọpọ̀ ti fẹ́ sọ ẹ̀rù ń bà wọ́n torí dragging bọ̀ látijọ́ tí mo ti wá ń ṣe show mi ìríbi tẹ́ ẹ ti ṣe fracas rí mi ìdẹ̀ ríbi tẹ́ ẹ ti bú àwọn èèyàn rí ṣùgbọ́n mo mọ̀ wípé bẹ́yìn gan ò tiẹ̀ wá bínú báyìí àwọn gbàrọ̀ mi dẹlẹ́rù kan tó jẹ́ wípé ibi ìbàjẹ́ ni wọ́n ti ń ṣe show ibi ìbàjẹ́ ni wọ́n ti ń rí jẹ náà ti ń monetize page wọn wọ́n á fẹ́ fi mí tajà mi ìrí tí wọn rò àti yínká ẹ̀yin ni mo wá bẹ̀ Ọlọ́run ò ní ba iṣẹ́ yín jẹ́ Ọlọ́run ò ní ba ọ̀nà yín jẹ́ wọ́n ń wò yín o àwọn ọkùnrin wọ̀nyí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn Ọlọ́run ò ní bá ti ń jẹ́ àwọn ọkùnrin wọ̀nyí inú wọn ò dùn o wọ́n ti rí yín bí ẹni wípé ẹ̀ ń gbé obìnrin ẹ̀ ń arrange ọkùnrin fún ìyàwó wọn wọ́n ti rí yín bí ẹni wípé ẹ̀ ń ba ilé wọn jẹ́ àti yínká ọ̀pọ̀lọpọ̀ lórí yín when it comes to family so many things lẹ́lẹ̀ treat nípa ẹ jọ̀ọ́ mo fi Ọlọ́run bẹ̀ yín ṣe rí mo máa ń sọ̀rọ̀ kan ẹ̀rù dragging Facebook ò bà mí ẹni bá ti wá sórí Facebook tó bá fẹ́ ṣe bloggers ó gbọ́dọ̀ retí èébú gbogbo àwọn kan wà lórí Facebook yìí tó yẹ pé ẹ̀rù ń bà wọ́n fẹ́ sọ ẹ̀yìn yín náà ti ń sọ èmi tí mo sọ níwájú yín tí mo sọ lójú yín Ọlọ́run ẹ̀yìn yín náà ti ń sọ gbogbo àwọn tó ń crop tó ń edit program yìí wọ́n fẹ́ sọ̀rọ̀ ẹ̀rù ló ń bà wọ́n pé káwọn èèyàn má bàa drag wọn bíi generator àti yínká èmi mọ̀ wípé ọlọ́pọlọ pípé nìyí ẹ bá mi gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò ẹ bá mi yí sílẹ̀ ṣe rí gbogbo coded kinní kan yẹn tẹ́ ń bá àwọn obìnrin wá àlè torí wípé ọkọ wọn ò satisfy wọn ni tẹ́ ẹ bá ti rántí obìnrin tó gbé nǹkan jẹ lánàá obìnrin tó commit suicide lánàá torí wípé wọ́n gbé ìhòòhò ẹ̀ síta nítorí wípé ọkọ kọ̀ àti yínká ẹ má bá wọn ṣe mọ́ rájà ẹ mú gbogbo ọpọlọ àti ìmọ̀tọ́ Ọlọ́run fún yín àti yínká ẹ gbá research I know you can do it ẹ gbá research ọmọ ẹ mọ̀ nípa ewé ẹ mọ̀ nípa egbò ọmọ ewé nìyí náà ẹ bá wọn wá àwọn nǹkan tó máa boost libido ẹ bá wọn wá nǹkan tó máa jẹ́ kí ara àwọn gan jí pépé tó máa gbogbo nǹkan tó lè low sugar lára ọkùnrin tó jẹ́ wípé ó máa improve sexual life ọkùnrin solution ni kẹ́ ẹ wá oògùn orí fífọ́
oògùn orí àbí orí bíbá kọ́ ni oògùn orí fífọ́. Ẹ jọ̀ọ́ ẹ bá wa fa ẹ̀gbọ́n ṣe rí tí mo bá dákẹ́ tí mi bá sọ̀rọ̀ jẹ́ onímọ̀nàfìkì ni mí, jẹ́ bàbá hypocrite ni mí, jẹ́ nǹkan tí mo gbé lọ́wọ́ kò yé mi, kò yé yín. Ọ̀rọ̀ wa jọra wa, ọ̀nà tí èmi ń gbà kàn yàtọ̀ sí ọ̀dọ̀ tiyín ni. Ọ̀nà tí èmi ń gbà ni wípé kí àwa obìnrin tẹríba, kí ilé lè rojú, kí àwọn ọkùnrin fẹ́ràn ìyàwó wọn, kí wọ́n fún wọn ní attention. Ẹ̀yin concentrate pé on sexual life, we are both on family matters. Ọ̀rọ̀ wa jẹra wa. Tí a bá ti ń ṣe, tèmi náà bá ṣe show kan tí ò bá tẹ́yín lọ́rùn, ẹ lè ṣe kẹ́rì analyze ẹ̀, kẹ́ sọ wípé Mewaloka ibi tó gbégbà yìí kò rí bẹ́ẹ̀, wò báyìí. Àǹtí mi, ayé ni mo bá yín, mi mọ̀ yín rí o, ṣùgbọ́n if there is anything I appreciate about you, Yorùbá, àgbọ́yé Yorùbá yín àti ẹ̀bùn tí Ọlọ́run fún yín, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ á lò dáadáa, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ á lò dáadáa. Tí yín ká rárá sẹ́ àgbà ṣe rí tí obìnrin bá padà sílé bàbá ẹ̀ tó bá ní ọkọ náà òun, tí àwọn ẹ̀gbọ́n ẹ̀ bá ní kí ló ṣe, tó bá nítorí pé òun òtòtò ṣe oúnjẹ fún wa ní kó ní ìṣó ń bẹ̀. Tí obìnrin bá padà sí ilé bàbá ẹ̀ tó bá ní ọkọ náà òun, tó bá ní kí ló ṣe, tó bá nítorí wípé ó ní girlfriend ó wá náà torí wá ní kó ní ìṣó níbẹ̀. Ṣùgbọ́n tí obìnrin bá padà lọlé tó bá ní ọkọ náà, tó bá ní kí ló ṣe, tó bá nítorí wípé ó káwọn mọ́ àlè, wọ́n á tún yọ ẹgba tí obìnrin náà ní ilẹ̀ Yorùbá, wọ́n ní olórí burúkú. Ìyá ẹ̀ gan tún dáràn, bàbá ẹ̀ lè lé wọn àti ìyá ẹ̀ jáde, wọ́n á ní ìyá ẹ̀ ló jọ ọ́, á ní kí ìṣọmọ òun, á ní kí ìyá ẹ̀ gbé lọ. Nǹkan tìjú ni, kí ló jẹ́ coded kínní, kí ló ń kóòdù. Àti nǹkan níbi coded kínní ọ̀pọ̀lọpọ̀ ti rí. Ẹ wo àwọn prógráàmù Hamzat Oríyọmí ni, obìnrin tó lọ ń bá ọkọ ọ̀rẹ́ ẹ̀ sùn, àbí obìnrin tó lọ ń bá ọ̀rẹ́ ọkọ ẹ̀ sùn, wọ́n ti lò ó ti rí ọ̀ràn ń bẹ̀. Àìmọye àwọn ìyàwó ilé nítorí pé wọ́n ń wá coded kínní káàkiri tán ti bọ́ sọ́wọ́ ọmọ yahoo, tí ọmọ yahoo ti lò wọ́n. Ṣẹ́ṣẹ́ ìwárí àwọn obìnrin yìí, ibi tí obìnrin fi gbọ́dọ̀ máa kó rẹ̀ níjànú. Gbogbo yín tẹ̀ ń rọ́ lọ sí péjì yẹn, tẹ́ lọ ń lo fake Facebook account, tẹ́ ń sọ wípé gride-on, ẹ̀yin obìnrin onídọ̀tí aláìnítìjú, tẹ́ fẹ́ ṣàgbèrè, tẹ́ wá rí èèyàn tó jàjà ń validate yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ lọ wo àwọn obìnrin tó ti yàlè tí wọ́n ti lò. Ibi tó wá burú jù ńbẹ̀, ṣe rí obìnrin míì wọ́n ti lò. Ọkùnrin tó bá tún gorí ẹ̀rọ ràn, ẹ wá ní iṣẹ́ ọkọ ò lọ déédéé, ẹ ní ọkọ ń gbìyànjú oúnjẹ gbèsè. Ṣé ẹ mọ̀ wípé obìnrin tó bá ń yàlè tí ò bá para ẹ̀ á pọkọ látijọ́ táláyé ti dáyé. Ọkọ mi ò tọ́jú mi ni mò ń gbọ́ rí, ọkọ mi fi ẹ̀tọ́ mi dùn mí ni mò ń gbọ́ rí. Kì í ṣe wípé ẹ wá ní tóbìnrin bá chìtì kọkùnrin náà chìtì, kọkùnrin bá tàtọ̀rùn tóbìnrin bá tàtọ̀rùn, ẹnìkan lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Obìnrin tó bá gbé igbá àlè, ìparun ló gbẹ̀yìn rẹ̀ ló bu àwọn ìparun ní oko ìparun ní. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run àti yín ká mi ìbáṣẹ́ yín jẹ́ omi ìbá prógráàmù yín jẹ́ o. Ẹ kàn jí sísàlẹ̀ gbogbo 2 some 3 some tẹ́ wọ́n validate tí wọ́n wá ń sọ táwọn kọ́là náà ń pè wọlé. Àti yín ká no, that's not the way to go. Àti yín ká is becoming to tẹ́ bá wá dẹ̀ torí eléyìí tẹ́ bá wá bú mi tọ́ kí Ọlọ́run mi ọba tó dá ayé àti ọ̀run kó san ẹ̀san èròǹgbà mi tí mo fi ṣe show yìí, kó san fún mi. Mi ìfẹ́ kí ayé ẹnikẹ́ni bàjẹ́, mi ìfẹ́ kí ilé ẹnikẹ́ni bàjẹ́. Yàtọ̀ sí yẹn, mi ìfẹ́ kí àwa obìnrin wá di ohun yẹ̀yẹ́. A kì í ṣe ajá. Ẹ̀yin obìnrin ẹ̀ tí ẹ̀rọ ni nínú gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Bọ́kọ jókòó ká ìgbèrò bí ọmọ ṣe máa ṣoríire. Bọ́kọ jókòó bí ìlọsíwájú ṣe máa ń wáyé. Bọ́kọ jókòó bí ẹ ṣe máa rí tiyín ṣe ní orílẹ̀-èdè yìí. Èyí tó jẹ yín lógún nìkan kí nǹkan bọ̀ nǹkan.
ní nǹkan tó jẹ́ wípé ńgbà ẹ bá ti dà lẹ́ẹ̀mélòó kan ojú tí ò lè dà lẹ́ẹ̀mẹ́wàá kó má kú ni gbogbo iṣẹ́ oríṣiríṣi ó ṣe kìíní ṣé ò lè dà lẹ́ẹ̀mẹ́wàá kó má kú hàn bí ẹ̀dá kò dà lẹ́ẹ̀mẹ́ta kó má kú wàá sùn lọ ni ẹ má pọ́n kínní ilé ń tá a ti ṣe tá a ti fi bímọ lẹ́wọ́ pọ́n lẹ́tọ̀ yìí kínní yìí náà tá a ti ṣe tá a ti fi bímọ tá a ti ṣe tá a ṣe nǹkan míì tán máa gbé dé ní ìgbà míì tá a wo gbé ọmọkùnrin yìí tuntun gbé kínní dé tọkùnrin bá kí ẹ mọ́lẹ̀ tó bá dà lẹ́ẹ̀kíní tó bá dà lẹ́ẹ̀kejì tó bá dà lẹ́ẹ̀kẹta wàá bẹ́ẹ̀ wàá ní kó má pa ẹ́ fáwọn tó ní ẹ́ gbogbo ẹ̀ náà lórí òṣèjú náà àrírú ẹ̀ ní wákàtí méjì kí ló ṣẹlẹ̀ kí lẹ wá pọ́n létò òṣì àti ìṣekúṣe náà lẹ wá sọ di bàbàrà náà wá ní ẹlẹ́hàá kan ń kúrò láti ìlú á wá travel láti ìlú kan lọ sí ìkejì á lọ máa ṣe túsọ̀mù kò tiẹ̀ bẹ̀rù kò bẹ̀rù ewu tó wà ń bẹ̀ wípé kí àwọn ọkọ àtìyàwó ẹ̀ má tiẹ̀ gé orí òun sínú báàgì kan lọ fi òun ṣòwò nítorí kíni ṣé wọ́n jọ lọ ń ṣe HIV test ni kan tó bẹ̀rẹ̀ àwọn kan wà tó jẹ́ wípé àtọkùnrin àtobìnrin wọn gbọ́dọ̀ gorí ènìyàn tó bá gorí èèyàn láyé èèyàn ò tún lè bá mọ́ ṣẹ́mọ̀ bẹ́ẹ̀ ni àwọn obìnrin kan wà tó yẹ pé o gbọ́dọ̀ gun àyà wọn tó o bá gun àyà wọn ò tún rí bá ti ṣe mọ́ láyé bẹ́ẹ̀ náà làwọn ọkùnrin kan tó bá ti gun orí ẹ ògo tó gbé wá sáyé ó lọ ẹ jọ̀ọ́ mo mọ̀ pé gbogbo ọ̀rọ̀ mi ló máa ń bí yín nú o mo mọ̀ wípé ọ̀rọ̀ mi ẹ máa ń bí ṣùgbọ́n ní tẹ́lẹ̀ yìí ẹ jọ̀ọ́ mo ti fi àǹtí yín ká sílẹ̀ bẹ́ẹ̀ yẹn kọ́lọ̀ ń jẹ́ kán gbọ́ gbogbo yín tí ẹ torí mo ti sẹ́tù ọ̀rọ̀ méjì láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ wípé kíní kan àǹtí yẹn ní ṣe lọ́kọ ń dédé lọ ra chéènì mi ìrírú ẹ̀ rí ó lọ ra okùn bíi chéènì ó ló wá so òun mọ́ bẹ́ẹ̀dì ló bá yọ ẹgbà ló ní òun máa nà òun why having sex pẹ̀lú òun mo wá tún bẹ ṣé mo ibi tí woman yẹn ti à ń ṣe fídíò kọ ní ibi tí woman yẹn ti ń pè mí tó ti ń sọ̀rọ̀ tí mo ti sọ wípé madam ṣe ń prank mi ni ṣe ń tàn mí ni madam ẹ serious woman yẹn dẹ̀ wọlé ló bá ní o ti lọ pé Mewaloka àbí o ti sọ pé o máa pè woman yẹn láti máa bú mi ìwọ ni miss goody goody ìwọ ni kiri kan ṣé o mọ̀ pé àmọ̀jù o kiri kan woman yẹn tún bú mi ó ní you do not practice what you preach tó bá jẹ́ wípé òun practice you are practicing what you preach ni o ò ní máa sọ fún ìyàwó mi kó má gbọ́ràn sí mi lẹ́nu mo ní pé ká ẹ lọ pé ọkùnrin mi wá kó wá bá ìyàwó yín sùn níbi tí ọkọ tiwa ò ti lè gbà ká hàngé ọkùnrin tàbí kí ajókòó lé ẹsẹ̀ ọkùnrin. mo ní ẹ jọ̀ọ́ èmi rò wípé nǹkan tí obìnrin bá fẹ́ràn nǹkan tí ẹ̀yin ọkùnrin lè gbà ìjẹ́tẹ̀ ṣe jẹ tẹ̀tẹ̀ àwọn side chick yín níta wọ́n lè bá yín jẹ dágúnrò ìyàwó yín bẹ́ẹ̀. ẹ jọ̀ọ́ àṣà wa ò fàyè gbà òun ni àwọn babalá wa ṣe mágùn sílẹ̀ fún àwọn obìnrin tó ń yálè kó tó di wípé wọ́n kó ẹ̀sìn dé kó tó di wípé ojú là tí a mọ bí wọ́n ṣe ń pe Ọlọ́run àwọn baba ńlá wa ṣe kinní kan tí wọ́n ń pè ní mágùn láti fi punish obìnrin tó bá ń jalè lẹ́yìn ìgbà tí òyìnbó dé Christianity sọ wípé kò gbọ́dọ̀ sí divorce ṣùgbọ́n tí obìnrin tàbí ọkùnrin bá ṣe àgbèrè pé that is a good ground for divorce mùsùlùmí níbi tí ànábì wa sallallahu alaihi wasallam níbi tí ó sọ dé ó ní kí ọkùnrin make sure wípé òun satisfy ìyàwó òun dáadáa kó má jẹ́ kí obìnrin náà kó dẹ̀ tẹ́ ọkọ ẹ̀ lọ́rùn kò ní kàn pé ẹnì kẹta wá kò ní wípé kò sọ wípé ó ní tí ò bá ti ṣírù nǹkan bẹ́ẹ̀ tó bá ti di wípé ó mọ̀ wípé
ọkọ ẹ kò tẹ́ ẹ lọ́rùn àbí ìyàwó mi ìmọ̀ bó ṣe ń pe súra Ọlọ́run á fi yé mi, Ọlọ́run á fi ìmọ̀ kún ìmọ̀ yìí fún mi, Ọlọ́run á ṣe ẹ̀sìn yìí ní ẹ̀sìn rọrùn fún mi. Báwo ni ìbá ṣe dùn tó báyìí kí kébí náà kọ́ ti súra lọ màá débẹ̀ inshallah, màá débẹ̀ inshallah, á rọ̀ mí lọ́rùn torí ó wù mí báyìí bí mo ṣe sọ kí n fi gbá lẹ́gbẹ̀ẹ́ ó ní èyí tẹ́ fi máa wá ṣe yẹn, ó ní kẹ́ fira yín lẹ̀ kó ní kálukú máa bá tiẹ̀ lọ. English version ni mo kà, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Olórí burúkú obìnrin ló ń yàlé, olórí burúkú obìnrin ló ń wá kó dẹ́dọ̀kọ, olórí burúkú ọkùnrin ló ń wá kó dẹ́dọ̀bò. Tí o bá mọ̀ pé ìyàwó ẹ ò lè satisfy fẹ́ ìyàwó le, ìyàwó méjèèjì tó dẹ̀ wá fẹ́ yẹn náà wọ́n ní kó kó wọn sórí bẹ́ẹ̀dì lẹ́ẹ̀kan náà kó jọ máa ẹjọ́ ẹ̀yin èèyàn mi, ẹjọ́ ẹ wo àǹtí Yínká. Àǹtí Yínká is not doing what she say no. Àǹtí Yínká ò rìnrìn, àǹtí Yínká ò wọ aṣọ tó faralẹ̀ rí lórí iṣu ẹ̀. Àǹtí Yínká ò rìnrìn ìdọ̀tí rí. Ẹ lè rí kí wọ́n blọ́ọ̀gì àǹtí Yínká rí wípé ọkùnrin báyìí ló ń bá sùn. Ẹ tí ẹ fòye gbé àǹtí Yínká TNT. Ẹ lè rí kó sọ wípé olórí burúkú ọkùnrin kan báyìí ló ń bá sùn, olórí burúkú kò àǹtí Yínká ò rìnrìn ìdọ̀tí, kò sẹ́ni tó lè drag àǹtí Yínká títí sí báyìí kan ló ti fẹ́ lágbájá rí. Àbí ẹ̀yin gbọ́ rí kó sọ wípé èèyàn kan bá àǹtí Yínká sùn rí lórí social media yìí? Ẹ̀yin gbọ́ rí kó ló fẹ́ lágbájá rí, kán ní lágbájá ló ń bá sùn? Ẹ wá ní ṣìnà, àǹtí Yínká tó ń sọ bẹ́ẹ̀ ò ṣe bẹ́ẹ̀, àǹtí Yínká tó ń ṣe bẹ́ẹ̀ ò ṣe bẹ́ẹ̀. Ibi tẹ́ bá ti rìnrìn òṣì kiri mọ́ rí kú mọ́ rí kú òjijì mọ́ bàyé yín jẹ́ mọ́ bàdílé yín jẹ́ lórí káàkì nǹkan bọ́ nǹkan yìí. Ẹ fẹ́ pé 60 náà, ṣé 60 gan jìnnà? Nígbà ẹ bá ti ń wà ní early 60 yóò máa ọlọ́ọ̀ ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ́tọ̀, kò sí ìgbádùn, kò sí iyì. Èmi ò rí ìgbádùn nínú ká bá ara ẹni lò pọ̀ bí ajá. Èmi ò rí adùn tó wà nínú ẹjọ́ gbogbo ọmọdé. Ẹ̀yin youth tẹ́ bá ń gbọ́ mi, ẹ̀yin ìyàwó ilé tó bá ń gbọ́ mi, gbogbo ohun tó ń sọ yẹn fantasy ni. Kò sí ìgbádùn nínú kí ọkùnrin méjì wà lórí ẹ̀. Ìwọ tó ti rò pé o fẹ́ dánwò, ẹ má dánwò. Kò sí ìgbádùn nínú ká yọ kíní kúrò lábẹ́ ká tì bó ẹ ní fùrọ̀. Kò sí ní ìgbádùn ní pé kọkùnrin kan máa ṣe nísàlẹ̀ kán máa tì bó ẹ lẹ́nu. Tó bá kú sábẹ́ wọn kán wá lọ jòkó ẹ sínú sọ́kàwé. O kì í ṣe ajá. Pọ́n ara ẹ lé gẹ́gẹ́ bí obìnrin. Kò sí ìgbádùn tí ọkùnrin kan bá fi rú ẹ̀ lọ ẹ́. Ṣé mọ̀ pé mo máa ń sọ ẹ̀yin obìnrin pé kẹ́ ẹ wà submissive, kẹ́ tẹríba fọ́kọ yín, wípé gbogbo ohun tọ́kọ yín bá fẹ́ kẹ́ máa múnú ẹ̀dùn. Tí a bá rí ọkùnrin tó fi rú ẹ̀ lọ ẹ́, tó ní nǹkan tó ń fẹ́ nìyẹn gẹ́gẹ́ bí ọkọ, gbé ẹrù ẹ, bá ẹsẹ̀ sọ̀rọ̀, sọ wípé Mewaloka sọ bẹ́ẹ̀. Ọjọ́ tó bá sí nlé á táwọ́ sí ọmọ tó bí. Sex, we should be able to control ourselves. Tó bá jẹ́ pé bó ṣe ń ṣe everybody náà ni ẹ máa rí wọn àwọn èèyàn tó máa bára wọn sùn lórí títì. Ta ni ò kí ní ọ̀jì? Gbogbo wa la máa ń ní ọ̀jì. Sex lẹ́pọ̀n gbogbo wa ní. There should be something called self-discipline. Self-discipline. Tani omi àti ẹ̀jẹ̀ ò sí lára ẹ̀? Tani òwú? Mo ṣe ṣẹlẹ̀ àwọn widows, mo ṣe ṣẹlẹ̀ àwọn single mothers tó jẹ́ wípé single mothers can be alone for 3-4 months torí pé kò fẹ́ mẹ̀sí ara ẹ̀, kò fẹ́ yẹ̀yí ara ẹ̀, á dẹ̀ para ẹ̀ mọ́. Ẹlòmíì masturbate nínú ilé ara ẹ̀. This is called self-discipline. Àwa nítorí wípé ó wù wá ṣe náà ká wá sọra wa dájá, ká sọra wa donídọ̀tí, ká máa ṣe rádaràda. Kíni yóò àbẹ́mi ni mo wò.
kò tó pọ́nlé báyìí ni. Any self-control. If you can't control yourself, if you let your emotions, your urge, ṣé rò pé gbogbo àwọn tí wọ́n ń lọ fún rehabilitation when it comes to drug, drinking, self-control ni, self-discipline ni. Nígbà bá wá bayé jẹ́ tán nísìn, nígbà tó bá wá dàgbà tá a bá ṣe kinní tí ara gan ò béèrè mọ́ tán máa gbé kinní ọ̀gán síta tó jẹ́ tó jẹ́ pé ọmọdé gan lá máa sọ wípé grandma ẹ̀rọ ìròyìn ti ṣí tọ́yàn ti dà wálẹ̀ kò sí bọ́yàn ẹ̀ ṣe dúró títí tí kò bá darúgbó gbogbo ẹ̀ náà ní ọ̀ságì náà máa ní grandma ẹ̀ tí ẹ̀ wọ bùbá àlejò ń bọ̀ tẹ́ máa ní kinní kan ó àjọ ń bọ̀ kí ló dé tá a wá fẹ́ balẹ̀ ayé jẹ́ ṣé tẹ́ ẹ̀ bá ṣe ẹ̀ kú ni. ẹ jọ̀ọ́ wá ní ẹlẹ́hàá kan ṣe kinní kan ìyàwó reverend kan ń ṣe kinní kan ṣó le tó yẹn ibi tẹ́lẹ̀ àti ń wọ mọ́tò káàkiri yẹn kí mọ́tò pàdánù kí ló fẹ́ sọ fọ́lọ́run àbí kó lọ kó má dé mọ́. èmi á máa lọ o mi ní waste time yín púpọ̀ ṣókí báyìí lọ́bẹ̀ oge. nǹkan tí mo kàn fẹ́ sọ fún ẹni wípé wo ayé àǹtí Yínká tó ń sọ̀rọ̀ fi ayé àǹtí Yínká tó ń sọ̀rọ̀ fi ayé ẹ̀ ṣe àwòkọ́ṣe. àǹtí Yínká ò wọ̀wọ̀ kú wọ̀rí o àǹtí Yínká ò ṣídìí ilẹ̀ kò ṣí ọyàn lẹ́rìí lórí Facebook bí àǹtí Yínká ṣe ń sọ wípé ẹlẹ́nu ló lẹ́nu ìwọ̀fà ló lẹ́nu àǹtí Yínká ò ṣe bẹ́ẹ̀ rí o. ẹ̀ẹ́dẹ̀ lè gbọ́ níbì kan wípé àǹtí Yínká ṣèṣekúṣe lágbájá kan ló ń bá sùn bí wọ́n ṣe ń gbé ìhòòhò àwọn èèyàn jáde tó lórí Facebook tí wọ́n ṣe ń yẹ̀yẹ́ àwọn bí wọ́n ṣe bí àwọn blogs tó ṣe ń mẹ̀sì àwọn èèyàn lè rí àǹtí Yínká níbi ìdọ̀tí o. àǹtí Yínká ò ṣe nǹkan tí wọ́n practice o. àǹtí Yínká ò ṣe nǹkan tí wọ́n practice o. tó bá dẹ̀ parẹ́ tó bá rí ikú òjijì níbi tó ti ń wá kó dẹ́dọ̀ kó àbí kó dẹ́dọ̀ bò kiri wàá jẹ̀bi láyé wàá jẹ̀bi lọ́run wàá tó embarrass àwọn ọmọ ẹ wo woman tó commit suicide yẹn tó bá ti lọ́mọ sílẹ̀ ó ti embarrass àwọn ọmọ ẹ ó ti fa depression fún àwọn ọmọ yẹn láti bẹ̀rẹ̀ inú àwọn ọmọ yẹn ò lè dùn láti àárọ̀ dálẹ́ rí inferiority complex ó ti ẹ má torí ìgbà tí o bá fẹ́ ṣe nǹkan wò ó wípé ṣó wọ̀ tẹ̀ yàtọ̀ sí yẹn HIV wà ń ta cervical cancer wà ń ta àmọ́ nǹkan tó ń fà á wọ́n ní àwọn onímọ̀ ìjìnlẹ̀ sọ wípé àwọn tó bá ní multiple sex partner ló ń sábà ní hepatitis B wà ń ta HIV wà ń ta ṣe ẹni téèyàn ò bá wá rí ọ̀ràn gbogbo yẹn ro ti bí wọ́n ṣe ń lo àwọn obìnrin káàkiri tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n á ní wọ́n rí obìnrin kan ó lọ ṣàgbèrè wọ́n á ní wọ́n gé apá ẹ̀ wọ́n gé ẹsẹ̀ ẹ̀ lọ wọ́n ṣe yẹn mọ́ o n tó ń ṣe ń sìn ni ọ̀pọ̀lọpọ̀ obìnrin tẹ̀ ń wò báyìí kò sí àlùbáríkà kankan lára wọn mọ́ òfò ọjọ́ kejì ọjà òkúguro wọ́n ti lò wọ́n ní ẹ̀yìn ọdún méjì tán bá ti lu ẹlòmíì ládédé ní ibà kékeré lálọ wọn ló kàn sí ìkíní wọ́n ti lò ó wọ́n ní wọ́n ti lò ó ọ̀pọ̀lọpọ̀ nínú yín kẹ̀rẹ́ ẹ tún wá rò ó ní ọkọ ẹ wọ́n ní ìkan pè wọlé ó ní ọkọ òun fún òun lówó ó ń tẹ́ òun lọ́rùn ṣùgbọ́n ó fi ìyá kínní ìjẹ òun nígbà tẹ́ bá wá lọ ṣègbè òṣì tí ẹni tí ò yẹ kó gorí yín láyé bá gorí yín ẹ wá kó ṣì yẹn ẹ wá kó bá ọkọ á wá gorí yín tán bísínẹsì á bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ nǹkan á bẹ̀rẹ̀ sí ní dàrú ẹ mọ̀ pé àwọn ọkùnrin kankan wà tó yẹ pé wọn gbọ́dọ̀ bá obìnrin wọn gbọ́dọ̀ bá èèyàn pín obìnrin bá sùn nǹkan á wá bàjẹ́ ọ̀nà ò ní là mọ́ ṣebí torí pé o yó ọkàn ẹ balẹ̀ ló ṣe rántí wípé wọn ò gorí ẹ lọ wo àwọn ìyá tó ti ń ṣalábàárù lọ́jà àwọn ìyá tí ìyá ti jẹ tí wọ́n gba lápò kan tó sanwó school ọmọ ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ mọ̀ wípé òun ní nǹkan lábẹ́ mọ́ ọkàn ẹ balẹ̀ ló ṣe ń wá bẹ́kùbákù kiri ṣé ẹni tó ti lọ látàárọ̀ látàgò 5 ìdájí ẹ lọ wò wọ́n ní mile 12 tí wọ́n ń jìyà nítorí ọmọ ṣé àwọn yẹn náà máa délé láago 8 alẹ́ lọkùnrin kan á tún ló yá torí pé ẹ yó ni torí pé ẹ yó
ni òun lẹ ṣe ń wá bẹ́kùnbẹ́kùn káàkiri àbọ̀rọ̀ lásán fámọlúàbí o ẹ jọ̀ọ́ ẹ bá mi bí àǹtí Yínká mi ìbáṣẹ́ wọn jẹ́ o ṣùgbọ́n kàn yí sísàlẹ̀ díẹ̀ ibi tó ń gbé wa lọ yẹn ó ti jìnnà jù wọ́n ti ń gbé wa lọ síbi tá a mọ̀ rárá kọ́dẹ̀ ẹ̀rọ tí àwọn youth wa àwọn and fún gbogbo ẹ̀yin ọ̀gá mi ẹ̀yin tẹ́tí di nurse kí n tó di nurse ẹ̀yin ọ̀gá mi ẹ̀yin sisters mi mo mọ̀ pé gbogbo yín lẹ mọ rule fáwọn tí ò bá mọ rule yẹn if you think what I'm doing is against the ethic of the profession you can call NMC kẹfẹjọ́ mi sùn mo ń fún yín ní idea ni ó yẹ kẹ́ mọ̀ pé mi ò ní ṣe nǹkan tí ó máa get me into problem. And there's something I want to say. Please, for those of you criticizing destructively, me, Nike Yoma criticize. But when you want to tackle me intellectually. Don't tackle me with emotions. Don't tackle me with religion. Don't tackle me with what you think, what goes on in your head. There are things that we do that I'm a fiara wasita for people to know your kind of exposure, knowledge, understanding, belief, and your level. Eje ká máa try láti avoid giving ourselves out to people. Gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà, especially people in diaspora. A lè sùn ká kọrí síbì kan náà. When you want to tackle people, you want to reference, you want to do anything, do it intellectually. Don't do it in isolation. Don't do it on emotions. Don't do it because you think you should do it. Do it in such a way that one of the ways that is share intellectually, you should read about the subject matter. Read about the subject matter. Don't deal on your own. Don't make your argument baseless. Don't deal with your own emotion and your own head. Let me tell you, mi ò fẹ́ sọ̀rọ̀ lórí threesome tẹ́lẹ̀. I have not elucidated, I have not even spoken about it, the pros and the cons. Mo kàn bring people's experience àwọn èèyàn wá. But if it push me lọ, I am going to be talking about the pros and the cons. Written. I'm going to be talking as an intellectual. Mi ò ní sọ̀rọ̀ pẹ̀lẹ́nu. Ó wà written, wo. You can, before you talk, go and read about this thing. Don't talk about, Ọlọ́run ò fẹ́. Where is it written? What basis do you have? Nínú ìlú yìí. Tó bá báyàn jà, àbí tó bá kíyàn káàárọ̀, Ọlọ́run á gbọ́, God bless you. Wọ́n á bèrè lọ́wọ́ yín pé, what do you mean by that? I thank God for this country. May God bless the king. Wọ́n bèrè lọ́wọ́ ìgbà tèmi náà wà nílé. Mo máa ń reason. Ó ní bí mo ṣe máa ń reason. Ó láwọn nǹkan kan tó ti yàtọ̀ nípa mi. Bóyá tó bá jẹ́ pé ilé ni mo wà. Mo lè má believe, mo lè má mọ̀ nǹkan tó ń pè ní equality and diversity. In this country, anything tó bá fẹ́ ṣe, there's something called equality and diversity. You do not have to judge other people as, judge their religion. You have to treat the other person the way you will love to be treated, irrespective of their sexual preference, religion, sex, orientation. You cannot say categorically because you feel something is wrong or is bad, and you will say it without a base, without anything. I want even the lawyers. One ní nǹkan tó ń pè ní thoughts, law of thoughts. Àwọn Professor Obilade nkankan wọ́n kàn learning the law wọ́n kàn. Why do we have textbooks from Elizabethan period, Shakespearean period? Why do we have textbooks to refer to? Let me tell you, before you can come out, kó tó dey analyze nǹkan, please go and read very well about that thing and have a vast knowledge about what you are talking about. It's not by emotion. It's not by religion. It's not by the way I feel. The fact that you don't like something does not mean the other person will not like it. And if the other person takes joy in what you do not take joy in, you don't have to criticize the other person. That is why there is equality and diversity. And it is very, very important in this country. I am not the kind of person. Ìgbà tí mo wà nílé tó bá sọ̀rọ̀ lesbianism, gayism, èmi náà máa ní àwọn olórí burúkú, àwọn olóṣì Ọlọ́run má jẹ́. But I cannot say that now. Because a lot of you, when they ask you, you will say Sodom and Gomorrah. You do not have any scientific evidence, any intellectual argument. Láti sọ wípé, láti go against it. All you would say is
Sodom and Gomorrah. And that's your Sodom and Gomorrah is what more recognized in Ibi by. Despite the fact that ìlú ìlómú religion wà fún yín, despite the fact that ìlú yóò kì celebrate nǹkan tó bá celebrate ní Christmas, but yet àwọn tẹ́yìn lé as outcast wọ́n accept wọn nílùú yìí. Ìlú yìí dẹ̀ ṣe better than you because you people man wallow yourself in religious fallacy. Sentiment. You cannot judge other people because of your own sentiment. You cannot say categorically you can't say that. That is what you don't want. You don't want to do it. Does not mean the other person does not like it. If I am not a gay, if I'm not lesbian, and the other person chose to be a lesbian, it is not my right or my jurisdiction to judge the other person. And that is why equality and diversity. Please, let's read. Let's read. Even when we are not exposed, let's try. Well, now, do you know this threesome? Only pros and cons. The pros and cons. One of it, you feel empowered sexually. You have a very, very deep bond in your marriage. I never talked about that because me ofe je ka won yan ni come pros and cons so that won ni so pe won Dubai one be. It's written. Then if you say you don't believe, then you tell the Lord, why didn't you go Lord scrap go. To ba mo po believe nínú reason yẹn. Only pros and cons. If I want to advise somebody, I have people I will not condemn it categorically with your own Sodom and Gomorrah reasons. This is the country. I'm exposed. I will be talking about human papilloma virus that can lead to cancer. I will be talking about E. coli. I will be talking about the reticulum. I will be talking about using a condom. I will be talking about how to interchange the condom between the vagina and the anus. I will not reason the way other people will reason. And it's now left for you when I tell you the pros and cons to choose whichever way you want to go. It now depends on you to choose. I will not condemn it on Sodom and Gomorrah. I will not do that. Because tó bá jẹ́ pé ìlú iti gbọ́kànlé bí ọ̀pọ̀lọpọ̀ yín ṣe gbọ́kànlé religion ni wọ́n ní débi tí wọ́n dé lẹ́ni. A lot of people ní máa sá kúrò nínú ìlú tẹ́lẹ̀ ní religion wọ́n ní máa sá kúrò kó máa wá sínú bíbá láti wá jókòó. Ìmí ìtalétọ̀ nú ẹ̀ ó kó family ó kúrò ó sáwásá abroad. When you want to tackle Yinka TNT, when you want to analyze Yinka TNT, don't analyze Yinka TNT in isolation. Go back and read about what Yinka TNT has spoken about. And read about the pros and the cons. Read about the advantages and the disadvantages. And before you come, now, if you push me, láti máa sọ advantages of threesome now, a lot of couples might fall into it. An advantage yẹn, ẹ máa sọ fún ẹ pé kó lọ kà, tó bá bá bẹ́ẹ̀ kó sue me. And hence, you can go and report me to NMC. The NMC will even do it. Because your own sexual orientation or preference or difference, me. 2 minutes. Because I can tune my body, let it come in that 2 minutes. I can tune my body, let it come with finger. But what me pe be ni elo mi seri, and I will not condemn any to ba so wipe ohun o le come under 30 minutes. That is nkan ton pe èyàn kàwé. It's not about going to school. Before you have to when you want to criticize, you criticize constructively. Don't criticize to bring other people down, because I am not even the type anyways that you can criticize, because I have my fact. And this is it. You go back. Whoever, if you feel uncomfortable, anybody don't feel uncomfortable with the threesome, you go back and read about it and see the pros and the cons. That is what the only thing I think I hold people to tell them. If you want to do this thing, these are the implications. Make sure you protect yourself. And I remember I asked those ladies, babe, how about the infection? How do you protect yourself against infection? What they saw, but I would never say what you have been doing that is giving you joy in your marriage, you should stop it on fallacy. I won't say it. On fictitious reasons, I will not say it. If it makes you happy, if threesome makes you happy, do it. If your partner wants it and it makes you happy, I say it her. I will say it 1,000 million times. And I will tell you, and it is written, and I can quote it anywhere. The pros of threesome
the bonding gets deeper. You can feel empowered. You like meet your sexual needs. Those are the prawns. And I will tell you the coins as well. It can ruin your friendship. You know why it can ruin your friendship? To lead the other person, only Lord disappointed, only Lord guilty. I am going to come back and I'm going to elucidate more on the pros and the cons. Me ò fẹ́ sọ tẹ́lẹ̀, but I will say it. Ẹni tó bá choose láti ṣe pẹ̀lú ọkọ ẹ̀. I am not in a position to say no, to control anybody. We are all adults. I cannot stop people from doing it. It is my platform. I have not begged people to come. I have not dragged people to come. We are all adults here. If you choose not to come, exit. Exit. I am not forcing people to come. If you think what I'm saying is not, it does not make any sense to you. I am not the type. I am not the type. I told you I'm a fearless lion. Lioness, anything you want to call it. But I just keep mute. Ko mi wí pé bí ami o mo nǹkan tí mo fẹ́ sọ. But má fi nù mí, ẹ má fi nù mí mo mọ̀ jẹ. Èyàn wá, ó wá tó bá wá rojọ́ ara ẹ̀ níbí. I will give opportunity to people to talk. And this is why people are running away, people are dying, because some of you will want to stigmatize them. Some of you will want to castigate them. Some of you will want to ostracize them. And that is why tí wọ́n ṣe ń bẹ̀rù láti wá sọ̀rọ̀. And when they have a platform whereby they can hear their opinion, mo fi pé any reasonable person, any sane-minded person, any correct-minded person should be learning, should learn from that expository pé àṣé nǹkan yìí ń ṣẹlẹ̀ láyé. Ìwọ ọkùnrin, kí ni mo fẹ́ ṣe láti túra mi mú? Ìwọ obìnrin, ọkọ mi ò dó mi láti jọ, ìbóyá nǹkan tó dẹ̀ ń ṣe leléyìí tí mi ò mọ̀ o. Kò dẹ̀ káràbà ẹ kó túra mú, kó dùn ẹ kó gbá rere. I'm going to bring somebody here today. Mo fi update síta, mo ní ṣé ọkọ ti dóyàn Damira. Ó dẹ̀ send voice note mi, mo dẹ̀ pé would you like to come and share this thing with us on the show? Only yes, I am ready to come. So if such person comes, you think as exposed as I am, mo sọ fún yín pé ńgbà tí mo gbàwé ìlú yìí, visa mi 3 years after tí mo ní ìwé ìlú expire. Ìlú wo lèmi ò tí lọ rí, mo wà exposed, mo àgbà tó gbúrò mi nínú ló máa ń tí ò lómi nínú ló máa ń pariwo. I don't need to come and be talking. But when you see me outside, you know that I have got the exposure. I will not go and talk about people without getting my facts and figures right. And I will not go and criticize people in terms of religion. Anything that is not scientific proven, if you cannot prove it scientifically, I will not talk about it. I am not an illiterate. I am logical in my reasoning. And I will give people, there's something called live and let live. I'll give people opportunity to live. I will give people opportunity to express their mind. I will give people opportunity to speak out. I'm not, I refuse to be relegated to be background. I refused to be relegated to the background. I am loaded here. So if you want to tackle me, please go back to your table and read about the subject matter. Go and know the pros and cons. And please, do not put sentiment, not religious sentiment, not your emotion. Use it, reason intellectually. Read about it. Read about the advantages. Read about the disadvantages. Of course, anything that has only advantage don't need disadvantage. So read about both. And for whoever to bury sex, nípa sheko kiboko yo ina, that person kò sí knowledge rárá. Sex is more than that. Let me tell you, when you know, go and read about the advantages of sex. It's not about it's more than that. Please, I have not come to abuse anybody. And please, for those of you that really love me, I don't want you to abuse. At times, we have to teach people. We have to teach people. We have to educate people. All I ask for that, anytime you want to analyze any show, don't give yourself out to people for them to know your level of knowledge, understanding, exposure. I will not very easy like that. I cannot castigate people. I cannot run down people. I will not, because you have come to speak out your mind. It don't go through. You cannot change anybody. You cannot. You cannot lower your own understanding and your own belief into
liberty? Where is freedom of speech? Where you cannot do that. You cannot say because this is your belief, people must dance to your belief. People must embrace your belief. This is the way you perceive something. Other people must perceive it this way you have perceived it. It's not done anywhere. You cannot. You cannot do that. The fact that you cannot do threesome does not mean I cannot. The fact that you do threesome does not mean I should do threesome. And the fact that I cannot do threesome, I will only advise you as an adult. Do you think you want to stop? Do you think you need help? And if you talk about something people need help, so be it. Tibati one manipulate need help. Then motin di intruder. Motin trespass. The bottom line now is that I'm going to continue with that threesome show. And at some point, I will bring my phone underworld. Ninu aye won yini. Kodi kaluku ma muti embe. Iwo toko e do it for a very long time. To the more reason to den se dede. Try láti ma bere àwọn questions kan lọ́wọ́ ẹ. Ìwọ tí yàwó ẹ ń ṣe bákọ̀bákọ̀ tó mọ̀. Try, we have nymphomanians. Try láti ma bere àwọn question kan lọ́wọ́ ẹ. But we pay me ma stop threesome yẹn. In fact, mo ń gbé ibi tí o threesome ti involve ajá. You don't know. I'm bringing it. Mo ma gbé wá kí àwọn èèyàn mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. And you mo gbọ́ téèyàn kan sọ pé oh kí keep. I will not keep it. And that is nǹkan tó ń ba ní ayé jẹ́. Nǹkan tẹ́ mọ̀ pé ó ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé kíní yóò tọ́ ni. But you don't want it open. You don't want people to know that this thing is happening. You don't want to educate your girl child pé tó bá dénú yàrá kan o tí ìwà àtọ̀rẹ́ ẹ lọ síbi kan tó wá bọ́kùnrin bẹ́ẹ̀ o fi idea excuse ara ẹ bọ́ta o kó má jẹ́ pé threesome náà fẹ́ ṣe fún ẹ o. Àwọn nǹkan tí mo feel pé káwọn èèyàn máa sọ nìyẹn. You don't appreciate prophet until tó bá lọ. Mi mọ̀ bóyá mo máa pẹ́ láyé, but I know you will remember me. Wọ́n ní tó ní rèsí ò bá pín rèsí mọ́. Ètò ti pínlẹ̀ ò ní parun. I know you will all remember me. For all these things don't open. But what I just say is that before you want to criticize me, Yinka is not an easy nut to crack. Yinka is not an empty-headed being. You have to go back to your drawing board. Go and read. Criticize me intellectually. Support your analysis with intellectual properties. Support your analysis with education. Tell me the pros and cons. Don't criticize me destructively. Please. Do not. Because Timbani Kiwa elucidate the pros and cons of this threesome. I swear to God. Some men oni sunlemo. Tí wọ́n bá sọ fún ìyàwó wọn tí ìyàwó wọn ò bá ṣe. It is not written. This is all this religious lefi bali ayé jẹ́. I'm telling you. Some people will be in the toilet and you know you're supposed to ko le defecate. Wa ma ní Ọlọ́run mo fẹ́ yàgbẹ́. This is nǹkan tẹ́ fi ba ní ayé jẹ́, and àwọn ìlú tí wọ́n embrace àwọn nǹkan tẹ́yin sọ pé no. Àwọn ìlú yẹn ń ṣe rere mọ́ yín lára. A lot of you want to come to àwọn ìlú yẹn. Àwọn ìlú yẹn ń gbé nǹkan re ṣe mo bí tí mo tó nígbà tí mo wà ní Nigeria ibi ò pa mí mo dé mo bí tí mo tó ń sìn. And let me tell you, my staying in London kò ṣe first London mi mo fi stay in London. At least mo ti wá sí London mi wá sí London. Ma ti wá more than almost 100 times kí tó decide láti stay. Mo dé America ńbẹ̀ mo ò fẹ́ stay. Mo rí Canada, so gbogbo àwọn ìlú yẹn mo ní opportunity láti lọ. Mo decide láti choose London. Mo dé dúpẹ́ mi ò regret ẹ. I'm telling you. In fact, grade tí mo gbà ní school sí mi ìgbàrú ẹ̀rí nígbà tí mo wà ní Nigeria. I'm telling you. Mo dé jókòó mo kàwé mi ni, mi ò ṣe rank zeros, mi ò cram. So when I do things here and you want to criticize me, there's no crime in criticizing, but please try and criticize me intellectually. I say things, mo lè má fi ìwé back does not mean pé téèyàn bá mú topic wá fún mi. I will first of all go and learn about that topic. I will go and read and research about that topic. I won't just come and say, Oluwa sọ wípé Sodom and Gomorrah. I won't do that bullshit. I'm more than that. I will not base my analysis of gayism and lesbianism on sodomy. I will not do that. I will say scientifically. And I will give you a point. And what I'll be talking about HPV. I'll be talking about E. coli.
I'll be talking about you protecting yourself with a condom. I will never say, don't do it because Sodom and Gomorrah. I won't say that. I will not say that. So if you want to criticize, and if you want to kind of analyze any show, please, for all my lovers and everyone, go and read well about that particular topic. And can I tell you this? It will be of interest to you that that topic was brought to me by one of us, by one of my fans. Auntie Yinka, kini yin shele. Ejo mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ because mo ti rí àwọn tó ń ṣe ó dẹ̀ ń ṣẹlẹ̀. And when he even introduced the cause to me, mo sọ pé the topic to me, mo ní báwo mo fẹ́ ṣe, mo ní mo ti ṣe ń gbà kan mi fẹ́ ṣe mọ́ o. Pé mi fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. And I went back to read about it before I came out. I read so well about it. And it's quite disappointing and disheartening. Some of people don't sọ̀rọ̀ nípa ẹ̀, àwọn tí mo love ni, tí mo dẹ̀ máa ń wò báyìí pé they are very, very, very studious and up there. They are very educated. They are exposed. But when I listen, ẹni tí mo ti at least expect pé ó lè sọ nǹkan tó move me, tó lè analyze show mi gan, ó sọ bá ẹ̀rù bà mí mi fẹ́ dárúkọ. I give kudos to you, that lady. But ìdí tí mo feel, tí mo fojú kíní wò, nígbà tó analyze, mo wò pé oh my God, when ìgbà wo làwọn èèyàn fẹ́ wake up? When do we want to face reality of life? When do we want to think like our foreigners that CFA that emulate? When? Next time. Yinka is not an empty-headed being. And I put it to you guys that I'm going to continue that threesome show. It's going to continue. And I will continue to expose things on this platform. If you don't like it, middle finger. If you want to move out, tough. I don't give a hoot. I don't give a saucepan. Àwọn mama mi, àwọn sisters mi, don't believe me, won't believe nínú mi. But ẹgbàdé ni kẹ́ tó wá criticize iṣẹ́ mi, ẹ lọ kàwé nípa ẹ̀, so that you have a basis. So that you have a point. Now, what do you want me to tell a man that refused to? Hello. Ẹ jẹ́ n sáré intercept lórí àárín yẹn. Ṣé rí gbogbo nǹkan tí wọ́n ń gbà bí à ń gbà ń bì à ń gbà sọ̀hún, of course immorality ni, kò sí nǹkan tí a máa pè kó lórúkọ méjì, immorality ni. But ọ̀rọ̀ tí ó fa ọ̀rọ̀ yìí débi tí script ni àǹtí yìí ń play is not real. Wọ́n tí o bá ní làákàyè dáadáa, tó bá wo bí gbogbo àwọn ọ̀rọ̀ tí bó ṣe ń sọ, ẹni tó ń sọ, ẹ rí pé script ni. This is what this woman is trying to do. Ó fẹ́ wà on top of her game ni. Wọ́n gbọ́dọ̀ arrange èèyàn. Àwọn èèyàn tó wá ń sọ̀rọ̀ yẹn arrange ni. Mo ò sọ pé kó o gbàgbọ́ o, but bí làákà iye tèmi ṣe gbé nìyẹn pé no, script ni woman yìí ń play fún yín. Ẹ rí pé nínú ọ̀rọ̀ tí woman yìí sọ, ó lóun tún ń gbé alájà bọ̀, that is wọ́n ti ní script yẹn. Èèyàn kan náà là á sọ pé ọkọ mi àti kinní kan ó bá mú ajá wọ òun àtọ̀rẹ́ ẹ̀ má já wá, bó ṣe ń dómi lajá náà ń dómi. Script ni. But nǹkan tá à ń sọ ni pé like what the first speaker said, there are a lot of things tó jẹ́ pé ó yẹ kíyàn fílẹ̀, kò yẹ kíyàn tún máa propagate ẹ̀. Bí ìgbà tíyàn ń propagate ìbàjẹ́ ni. Ẹlòmíràn ní à ń kẹ́kọ̀ọ́ ni. Ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́? Òun ni pé gbogbo ẹni bá ń gbẹni tó ò bá ṣe irú ẹ̀ rí, ọkùnrin á máa sọ pé mi náà á dán wò. Màá dẹ̀ dán kinní ìwò ńjọ́ kan. Babalágbáyá tó ń ṣe báyìí fún mi, màá dán wò. And woman yìí tí ó ń justify gbogbo nǹkan tó ń justify kò ṣe justify. Ẹni tó ń bá yín wá kó dẹ́doko, tó bá jẹ́ ìyàwó ilé á ní kó dẹ́doko wà. Ìwọ ọkùnrin, ìwọ obìnrin tó bá ń wá, kí ló ń jẹ́ kó dẹ́doko tó bá ń ṣèbàjẹ́?
ìbàjẹ́ ni ó wà ń di kó dẹ́doko. So as Yorùbá ọmọlúwàbí ni wọ́n mọ Yorùbá sí. Ẹ jẹ́ ayọ̀ ẹ̀sìn kúrò, ẹ má fi ẹ̀sìn kankan sí ń sìn. Ṣé ìwọ ọmọlúwàbí àbí ìwọ ọmọlúwàbí ni ẹni tó ń sọ script ni o, gbọ́ nǹkan tí mò ń sọ o, kò rí ìlò. Because ẹni tí ó ní ọpọlọ kan ò ní jáde bó tiẹ̀ ń ṣe àwọn aráalé ẹ̀kan àwò pé mo mọ lágbájá, ìyá lágbájá ló ń sọ̀rọ̀, ó wá ní bí ọkọ ẹ ṣe ń ṣe báyìí. Ṣé irú ọkùnrin bẹ́ẹ̀ ṣó nífẹ̀ẹ́ irú obìnrin bẹ́ẹ̀? Ìwọ náà dáhùn. Àǹtí yìí ní àwọn tún ń gbé alájà bọ̀. Èmi ń sọ fún yín script tí wọ́n ti kọ́lẹ̀ ní iṣẹ́ mọ̀ pé ìyà ń jẹ àwọn èèyàn Nàìjíríà. Tẹ́ bá dẹ̀ wo gbogbo àwọn tó wá ń sọ̀rọ̀ ṣèdè sí ni wọ́n. Bóyá oko òkálẹ̀ kan nìkan wà dání, ìwọ ni wo ó ṣe báyìí, bó ṣe máa sọ ni bó ṣe máa sọ ni. Tẹ́ bá wo bí arábìnrin yìí ṣe ń béèrè ọ̀rọ̀ náà, ẹ rí i pé script ni yìí tẹ́ni ẹ̀gbọ́n ò sọ. Arábìnrin yìí ó ń tì sí lẹ́nu pé ó wá sọ pé báyìí, ó sọ pé báyìí. Tó bá lọ listen sí ọ̀rọ̀ Madam TNT dáadáa, wàá mọ̀ pé script ni gbogbo yìí tí Madam yìí sọ, script ni. Mo ò mọ bí tí ìwọ gbọ́pọ̀ lọ́lọ́ o, bọ̀ wọ́n ń kọ script ni, wọ́n dẹ̀ ń gbé fún ẹ̀yin èèyàn. Ẹ jẹ́ á máa gbọ́ wọn lọ. Tó refuse láti dó ìyàwó ẹ̀ for years. You want me to ẹ fẹ́ kí n sọ pé máa ṣe Ọlọ́run àṣẹ. I will never do that. You should be responsible fún ìyàwó ẹ̀. Even tó bá ṣe threesome tí ìyàwó ẹ̀ bá refuse, you should find a way láti satisfy sexual urge ìyàwó ẹ̀. If tó bá mọ̀ pé o lè find way láti satisfy sexual urge ìyàwó ẹ̀, jẹ́ kó máa lọ. But I want to tell you, for a man that is looking after the woman and the children, it's not easy. Excuse me, it's not easy for the woman to take a bold step. I have not come here to run anyone down. I have not come here to castigate anybody. I haven't come here to fight or cause hullabaloo with anyone. But I have come here to say, if you want to criticize me, there's no point, there's no crime in criticizing, but do it constructively and do it respectively and do it intellectually. Don't do it, don't judge any show at all based on your personal emotion, your personal preference, based on what you think, based on your religion. When you do that, you're selfish, you're self-centered, you're one-way traffic, you're zombie. You want other people to fall into your own trend. It doesn't work that way. Hence, you will never find me criticizing. You will never, there are our continuity and advice. So if you are stereotyping, if you do that, your own belief is your own belief. And I want to be because here, equality and diversity is a key. Key ni equality, diversity, key ni any bisha to ba lo wọ́n máa fún ẹ ní course yẹn, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ ní pé what do you understand by equality and diversity. TNT ìlú yìí náà ni a jọ ń gbé. Òyìnbó ń sọ bí ẹ̀yin ṣe ń sọ yìí. Tá bá ń sọ̀rọ̀ ń pa equality and diversity, kò ń ṣe kí wọ́n máa promote àwọn náà níbàjẹ́ tiwọn, right? Kò wá ń ṣe pé kí wọ́n promote ìbàjẹ́ lélẹ́yìí. Anybody can tell pé ìbàjẹ́ ni. Ní ìlú tá a jọ ń gbé yìí, ẹ má fi dúdú pe funfun fún àwọn èèyàn. A jọ ń gbé náà ìlú yìí náà ni. Nǹkan tá a bá pè ní ìbàjẹ́ náà dó ìbàjẹ́ wà o, ṣùgbọ́n lọ́dọ̀ òyìnbó náà ń tọ́jú ìbàjẹ́. A ní divorce pọ̀ lọ́dọ̀ òyìnbó. Kí ni ó ń fa divorce púpọ̀ lọ́dọ̀ òyìnbó? Ṣebí cheating ni. Even kan dájọ́ wedding síwájú. Tóyìnbó bá ti wò pé ọkọ òun cheat bá dẹ̀ ni òun ò ṣe wedding mọ́, àwọn ti kọ́ṣẹ̀ ṣe wedding kó discover wọ́n divorce. Ìlú yìí náà la jọ ń gbé, kò ń ṣe bí ìbàjẹ́ ṣe ya yẹ̀yẹ́ náà nìyẹn. Tá a bá máa rí púpọ̀ nínú ìbàjẹ́,
bóyá wàá lọ sí club wàá lọ ilé ijó. In fact ìgbà tèmi tiẹ̀ máa gbọ́ threesome àmọ̀ pé ó wà ṣùgbọ́n ibi tó tún ti lè gbọ́ ní ilé ijó, bóyá ọmọ kan mọtí yó. Mo ti gbóbìnrin tó ní òun bọ́ ọkùnrin kan ṣùgbọ́n yóò wá sọ fáwa pé ká máa promote ẹ̀ láàárín àwọn ìyàwó ilé tá a bá promote létí ẹ̀ ń sìn òun náà máa wò pé bàbá alágbẹ́yà tó jẹ́ 2 minutes ṣé èmi náà ò ní wá mo ní gbéra mi ní ṣàbáríkò ló báyìí. Nǹkan táwọn èèyàn ń sọ nìyẹn, kò ń ṣe pé wọ́n ràn yín down, wọ́n rí pé àmì ìbàjẹ́ tẹ̀ ń promote ó pọ̀ because ṣẹ́rí for the fact that pé ẹ̀ ń sọ bí wọ́n ṣe ń bára wọn sùn bọ́kùnrin ṣe ń bára wọn sùn bóbìnrin ṣe ń bára wọn sùn ẹ tún wá ya script lélẹ́yìí o. Torí ìwọ tó bá listen sí kinní yẹn dáadáa wàá rí pé kò rí o. Mo ò mọ bí ìwọ ṣe ń rò ó bọ̀ bẹ́mi ṣe ń rò ó gbà tí mo gbọ́ dáadáa mo rí pé kò rí o, script ni. Níbi tá a ti mọ̀ pé script ni tèmi tún wà convince òun ní gbẹ́ngbà tẹ́ ní ẹ tún ń gbé ta alájá bọ̀. Òun ní pé script alájá náà òun náà tún wà ńlẹ̀. Mínì ẹ̀ nìyẹn sẹ́mi o. Ó lè ní mínì míì sí àwọn ẹlòmíì bọ̀ lọ́dọ̀ èmi mínì ẹ̀ ní pé script alájá tún ń bọ̀ kò ń ṣe nǹkan tó rí bó àwọn èèyàn ń bájá sùn bọ̀ yìí tẹ̀yìn ń fún wa ń sìn script ni is not real. Ẹ rí i pé gbogbo àwọn tẹ́yìn máa ń sábà gbé wá náà ṣèdè sí ni wọ́n. Èmi kọ́ observation ni ṣẹ́gẹ̀tì ń sìn observation tiwa ni ẹ jẹ́ a máa gbọ́ yín lọ. Because we don't expect pé kó respect other people's opinion. You cannot just come out and say gbogbo ẹni tẹ́ ẹ ṣe kíní aṣẹ́wó nìyí. No, it's not intellectually proven. You can't. In fact, you are supposed to apologize for that statement because you not only pé o sound very you sounded very autocratic. You cannot sound like that. You can't. And that is why people will continue that. Àǹtí ẹ̀yin gan ti ń take it personal báyìí. Ṣẹ́rí Ọlọ́run tó ní ayé gan nígbà tí kò bẹ̀rẹ̀ ayé pẹ̀lú twosome. Àwa ni a fẹ́ dayé rú la máa ń fẹ́ wò ó pé ẹja try new thing. Lẹ́lòmíì á wò pé ajá ni mo fẹ́ bá sọ̀rọ̀ nígbà tọ́lọ́run wò pé ọkùnrin ni kó bọ́kùnrin sùn bọ́lọ́run ṣe dá nìyẹn. Pé ọkùnrin ni kó bọ́kùnrin sùn right? Ọkùnrin ni kó bóbìnrin sùn ṣùgbọ́n àwọn èèyàn la wá wò pé tí ń bá obìnrin náà lè bóbìnrin sùn kò yẹ kó sí problem ń bẹ. Àwa là ń change ẹ̀ òun ló fi jẹ́ pé ayé ń dàrú bó ṣe ń dàrú ó máa dàrú lọ ni. Ní gbogbo àwọn ibìkan sìn àwọn kan ní agent of devil ní àwọn kan ló sọ bẹ́ẹ̀ o. Bó tá a bá wo àwọn ìṣe yìí náà ó ṣeé ṣe káwọn èèyàn sọ bẹ́ẹ̀ because ó ti ń go beyond the nǹkan táwọn èèyàn sọ pé àwọn mọ̀ yín fún. Torí ọkùnrin mi I'm very sure èmi gẹ́gẹ́ bí èèyàn kan mo ò lè jẹ́ kí ìyàwó mi máa gbọ́ torí màá wò pé this is rubbish. Màá ní no this rubbish. Last one tẹ́ ẹ ṣe ìkórè o I'm very kórè o. Tẹ́ bá wo gbogbo ìwọ náà tó o bá ti gbọ́ lọ́gbọ́ script ni. Bóyá àwọn kan ṣe mọ̀ pé ìyà ń jẹ àwọn èèyàn púpọ̀ ní Nàìjíríà pé ok ìwọ gbé iye báyìí bó ṣe máa sọ ni o. Ẹ rí i pé ńgbà tí ẹni yẹn ò sọ bó ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ ẹ tún fi àjàsà sí pé ẹ ṣé kò wá ṣe báyìí
ṣé ìbolẹ̀lẹ̀ yẹn ṣó máa ń gbé ìháwọ̀ ó máa ń gbé something like that. Kò sí ẹni tí ó fẹ́ ràn ní dáhùn, kò sẹ́ni tí ó jẹ́ ọ̀tá yín, because àwọn èèyàn máa ń tètè wo pé ọ̀tá mi ni. What is right and what is wrong is wrong. What you are doing is spreading immorality is wrong. Gbọ́ nǹkan tí mo wí, ẹ lè má gbà, bẹ́ẹ̀ bá dẹ̀ gba problem tí yín nìyẹn. But spreading immorality is wrong. Anybody that supports you, if you look at them very well, ẹ rí pé àwọn náà wọn ò gbádùn upstairs. Tẹ́ bá wo ẹni tó bá support ìbàjẹ́, ẹ rí pé àwọn gan fúnra wọn ní mental illness. Tí wọn ò bá ní mental illness, wọn ò ní support ìbàjẹ́ pé nǹkan tẹ̀ ń ṣe yóò dáa. Mo understand ẹ̀ ń try láti sọ pé nítorí pé kọ́wọn èèyàn lè mọ̀ pé kinní kan wà. No, ẹ̀yin lẹ́ ń promote kó dẹ́doko. Ẹ tún wá ní kọ́wọn èèyàn lè mọ̀ pé irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ń lọ. Why are you promoting kó dẹ́doko fún àwọn ìyàwó ilé, àwọn ọkọ ilé, ìyàwó ilé? Ìbàjẹ́ ni. Ọkọ yín ò dó yín dáadáa, kó dẹ́doko kan wà níbì kan. Kódà ìbàjẹ́ ni. Mo understand, ẹ̀yin lè má understand, ẹ̀yin lè má wò pé ìbàjẹ́ ni. Ṣé mọ̀ pé ńgbà míì wà nǹkan tí wọ́n bá ń rówó ń bẹ̀, á wò pé ọ̀nà owó mi ni wọ́n fẹ́ bàjẹ́ yìí. Èmi understand yín. Bọ̀ gbogbo èyí tọ́mọ obìnrin yẹn sọ ó dé mi lójú pé script ni and nothing more. Script ni. And script mi náà dẹ̀ ṣe ń bọ̀ lórí alájà, ẹ ti sọ. So òun ni káwọn èèyàn wá máa expect script tó ń bọ̀ lórí alájà. Ẹjẹ́ a máa gbọ́ yín lọ jàre. If we will continue to come on this platform, Yinka is not an empty. Wo mi níṣẹ́ méjì ní school jùwé lọ. Àwọn tó mọ̀ mí. Bíbélì lecturer bá ní kó máa ràwé, owó mi máa fi ń ràwé nítorí mo fẹ́ kà á. Mo fẹ́ ṣe research. Mi ìfẹ́ kí n bọ́ta kí n máa kọ́ máa sọ̀rọ̀ kí n máa wo bí mo run. Mi ìfẹ́ kí n sọ̀rọ̀ káwọn èèyàn wá kán wá ní kinní kan. Now, I put it to you. Go and read about threesome. And if you find me wanting, come back and challenge me. Go and read about threesome. If you don't find the advantages, if only you can find about threesome is disadvantages, come back to me. I will give you £1,000 cash. If the only thing you find about threesome is only disadvantages, but don't do it for reason, I will give you £1,000. Auntie Yinka TNT, from what you said, or what you are saying now, it shows you are contradicting yourself. Now, we are dealing with you intellectually now. You said any evangelical èèyàn mọ̀ pé irú ẹ̀ exist. Ẹ tún wá ń sọ pé there is advantage. Advantage wà fún twosome, threesome, foursome, fivesome, tensome. Is contradicting nǹkan tẹ́ ẹ ti sọ pé ẹ fẹ́ jẹ́ kọ́wọn èèyàn mọ̀ pé something like that exists. What are the advantage of twosome? Pé kí n yọ nǹkan ọmọkùnrin mi tí n bá ti tì í bọ̀ ìyàwó mi ní ara, màá tún wá tì í bọ̀ stranger, right? Stranger tá àti ẹ̀ mọ̀ kí ni health status ẹ̀, àmọ́ health status ẹ̀. Tí wọ́n bá tiẹ̀ sọ pé ọkùnrin yẹn lo condom, but ó lè infect obìnrin méjèèjì. What are the advantage? Gbà tí obìnrin yẹn ń sọ̀rọ̀ ó ní kò wá ń síjà mọ́. Ẹ wá béèrè pé ṣé irú obìnrin tí ọkùnrin tó méyàn wá fún ọkọ ẹ̀ àbí tọkùnrin yẹn ń dọ̀ wọ́n méjèèjì ṣé ìfẹ́ wà láàrin wọn ni? Because
lórí wa tí ń wò pé ọ̀rọ̀ ayé yóò ju ká dóra wa lọ. Nǹkan tá a wá ṣe láyé ni ká dóra wa, bí ẹlòmíì ṣe ń wò nìyẹn. But no, ká dóra wa kọ́ ni ọ̀rọ̀ ayé yìí. Tó bá yẹ pé ká dóra wa lọ̀rọ̀ ayé, ó yẹ ká máa dóra wa látàárọ̀ dálẹ́ ni, ká má ṣe nǹkan míì. Òun ló fi ń jẹ́ pé ọ̀rọ̀ ayé òun ṣe pé ká kọ̀ dóra wa. In the nutshell ni pé ìbàjẹ́ là ń promote. Of course, bí arákùnrin yẹn, èmi personally èmi ò ń ṣe fan ní. I hate what you are doing because you are promoting indecency. Àwọn tí wọ́n bá mọ̀ wọ́n mọ̀ pé I hate what you are doing. Tó bá jẹ́ pé èèyàn ń sọ okay, báyìí nìyẹn ṣe ń bá ẹbọkùnrin yín sùn dáadáa báyìí, ó fine. But to the extent pé ìwọ tó o bá fẹ́ oko coded, mọ̀ nǹkan tó ń pè ní oko coded, báwọn èèyàn ṣe máa ń sọ, òun ni pé tí wọn ò ní rí o lè máa jẹṣẹ́ mọ́kọ ẹ lára kó má mọ̀. Ẹ dúró nílẹ̀ Yorùbá àbí nílẹ̀ òyìnbó, lọ́dọ̀ òyìnbó náà, kí èèyàn máa jí oko jẹ àbí jí gbogbo ẹ̀ jẹ, ẹjọ́ ṣé ó wà ṣó make sense? Lọ́dọ̀ òyìnbó gan ò ní ó make sense. Lọ́dọ̀ àwọn tí ọpọlọ wọn pé, tí ọpọlọ wọn ń ṣiṣẹ́, tí wọn ò ní àrùn ọpọlọ, wọn ò ní sọ pé nǹkan tó dání. Ṣùgbọ́n ó lè jẹ́ àwọn tí ọpọlọ wọn ò pé, tí wọ́n ní àrùn ọpọlọ, right? Wọ́n lè sọ pé ó dáa. Ẹni bá ti support aburú, ó mì pé ẹ lọ check ọpọlọ ẹ̀ wò. Òun ló jẹ́ pé òun ṣẹ́rí nǹkan tó fa gbogbo àwọn kinní yìí ni pé àìní tìjú náà ni, kò sí tìjú mọ́. Tẹ́ bá rẹ́lòmíì sáné èmi tó jẹ́ pé mo ò ní tìjú ń tèmi, ìtìjú kẹ̀dẹ̀ rèé, ara ọmọlúwàbí ni ìtìjú wà. Àǹtí, èmi ò fẹ́ sọ̀rọ̀ sí i, mo kọ̀ wò pé no, kò make sense. Nǹkan tẹ́ ń sọ ẹ̀ ń contradict ara yín, èmi ò dẹ̀ ń like kéèyàn máa contradict ara ẹ̀. If you do not see the advantages of threesome, máa fún anybody tó bá find it. So before you criticize, please go back to your drawing board and read. Go and read. Go and learn. Remove religious sentiment. Remove your personal preference. Remove your personal opinion. Remove your personal judgment. Remove sentiment. And please be a realist. Whoever tó bá fẹ́ tackle ọ̀rọ̀ kìíní yẹn. And I put it to you. There are advantages of it. You understand? There are advantages of it. Come back to me. I am not going to say don't do it. Neither would I tell you to do it. Especially when you are adult. Ọmọ tí mo bí ndigan tó bá wá. There was a time my daughter was asking me, ó béèrè bóyá wọ́n sọ̀rọ̀ ní school. Ó dẹ̀ ń béèrè lọ́wọ́ èèyàn tó súnmọ́ mi pé, Mom, what don't bad de lola don't bad lone lesbian? Money, I will talk you out of it. And if you refuse, I will let go. Adult ni gbogbo wa. You understand? So please, I'm not saying can anybody share. Ẹni ọmọ tí ẹbí tó bá lóun gbé lesbode, ẹni talk out of it. Ṣùgbọ́n tó bá insist, why do you have to talk her out of lesbo? Kí ló dé tẹ́ ẹ̀ wò pé nǹkan tó choose láti ṣe nìyẹn? She's an adult. Why talking her out of lesbo? Ṣé báwọn èèyàn ní lesbo? Kò yẹ kẹ́ ẹ talk her out of it. Òun wò pé no, òun ò fẹ́ kíní coded, tóbìnrin coded lòun fẹ́, obìnrin lòun fẹ́ máa ṣe. Kò yẹ kẹ́ ẹ talk. Òun ní pé
nǹkan tí ẹ̀yin ń sọ fáwọn èèyàn àbí tẹ́ ń promote ẹ̀yin gan ò lè ṣe é. Ìtumọ̀ ènìyàn ẹ̀yin gan ò lè ṣe é nígbà tọ́mọ yín fẹ́ gbé lesbo wálé ẹ nínú I will talk you nǹkan tẹ́ ń sọ ẹ máa persuade ẹ máa convince ẹ pé eléyìí dájú eléyìí lọ iṣan dájú ọ̀níṣan lọ nǹkan tẹ́ ń sọ nìyẹn kò yẹ kẹ́yìn náà ó yẹ kẹ́ ẹ filẹ̀ ni. òun ni pé ẹ̀yin náà rí ní agbọ́nrin yẹn pé lesbo fún rẹ̀ ìbàjẹ́ ni kí hàn jẹ́ lesbo lọ́dún òyìnbó kò dẹ̀ ń ṣe gbogbo òyìnbó náà part kan ní òyìnbó ṣé mọ̀ pé part kan very small part náà ni ó advocate pé lesbo lọ́wọ́ ẹ gbọ́dọ̀ fún one right wa very àwọn díẹ̀ náà àwọn òyìnbó ni kò ń ṣe gbogbo òyìnbó torí ẹ̀yin náà rí pé bàjẹ́ ni ṣùgbọ́n àwọn èèyàn náà rí pé èyí tẹ̀ ń sọ fáwọn èèyàn yìí ẹni tó ò ṣe tẹ́lẹ̀ òun náà máa wò pé wọ́n ní ó máa ń dùn wọ́n ní ìgbádùn wà ń bẹ̀ kí n tiẹ̀ dán wò pé nǹkan tí wọ́n ní mo fẹ́ wo bó ṣe rí ẹ mọ̀ pé lòmíì kò ó fẹ́ lọ wo bó ṣe rí ni a fi gan pamọ́ bẹ̀ nǹkan tí kò sí ẹni tó hate yín nínú observation tèmi wọ́n hate yín they are just telling you the reality pé ta bá ń spread ìbàjẹ́ báyìí kò dáa nǹkan tí wọ́n ń sọ fún yín nìyẹn pé ká spread ìbàjẹ́ kò dáa nígbà míì ẹni tó ń ṣe ìbàjẹ́ kọ́ ló lẹ̀ṣẹ̀ ẹni tó ń spread díẹ̀ ló lẹ̀ṣẹ̀ mẹ́sẹ̀jì tó wà ń bẹ̀ nìyẹn àǹtí ẹ má wò ó pé bí àwọn hate yín nígbà míì wọ àwọn èèyàn lè gbé sórí pé àwọn MVN ní torí rérò náà ìbàjẹ́ ìsìbàjẹ́ kò lórúkọ méjì wọ́n hate yín wọ́n envy yín ẹ jẹ́ n speak on their behalf wọ́n hate yín wọ́n dẹ̀ envy yín nǹkan tí wọ́n ń try láti sọ nǹkan tẹ́ ń promote kò dáa tẹ́bá ní lórí péjì mi ni ẹ má wò ó pé lórí péjì yín ni àwọn tí wọ́n affect pọ̀ ilé tó affect pọ̀ ó máa sọ ọkọ mi di aláìmọ̀ọ́ṣe lójú ìyàwó ẹ̀ ni ọkọ tó ti ń wò ó pé bóyá 10 minutes tíyàwó ẹ̀ á tún máa yìn pé dáàdì wa ẹ try lẹ́ni ó ṣe 10 minutes ó try tó bá ṣe 15 minutes á try tẹ́yìn bá máa gbé dé á ní ọkùnrin tó ò bá lè báyàwó ẹ̀ sùn for 1 hour báyìí ni ṣe mọ̀ pé wàhálà ló máa dálẹ̀ ńlẹ̀ ẹlòmíì obìnrin yẹn á máa wò pé àṣẹ ní tí mo ní ó try àṣẹ òtòǹdó ni nǹkan tí wọ́n ń try láti sọ nìyẹn pé ẹ̀ ń promote ìbàjẹ́ which is not good. mo mọ̀ pé ẹni tí wọ́n dárúkọ ló ń ta ọ̀pọ̀lọpọ̀ lára but I did not put words into that lady's mouth. She obliged láti wá sọ̀rọ̀ and I couldn't stop her. And mo dẹ̀ fẹ́ kí àwọn èèyàn mọ nǹkan tó wà shady under ayé ni. And can you know, do you know what? You cannot shut me up, unfortunately. ẹ fẹ́ jẹ́ àwọn èèyàn ti gbọ́ fídíò yẹn ẹ̀ ń ti àwọn ọ̀rọ̀ míì sí lẹ́nu òun náà wá bí ẹ ti ṣe rìhásà tẹ́lẹ̀ so òun kò fẹ́ mọ̀ ọ́ sọ dáadáa because script ni ó dẹ̀ mí lójú pé script ni kò ń ṣe ohun tó ṣẹlẹ̀ in real life èyí tí ó dá wàhálà lẹ̀ ń sìn script ni kò ń ṣe real life story ṣé ń get me tẹ́bá wò tẹ́mi bá máa analyze àwọn ọ̀rọ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan kò rí o it's just a script. I'm not an easy nut to crack. You cannot. I'm too loaded to be shut up. I mean to be shut, to keep quiet. You can't shut me out. I will continue to come on this platform to talk. And I will talk about hidden things that people do. And I feel people should appreciate that because mo pẹ̀lú àwọn nǹkan báyẹn ṣẹlẹ̀ lọ́ndà ayé.
And on this platform, I will continue to say it. But I challenge those of you. Teba ka ọpọlọ te demowe. Teba lo, teba rí advantages of nǹkan tá ń sọ̀rọ̀ yìí. Ma fún yín ní £1,000. £1,000 is like £1,000,000. I will give you. Tó bá jẹ́ pé the only thing tẹ́ rí ni ìṣubú ẹ̀. Because you cannot treat coins in isolation. And you cannot treat prawns in isolation. You will treat both. Even though me amuju. Odi ogun kan tó wọ́n máa ń lò helium. En tó bá mọ̀ lithium. Tí èyàn àgbà mi te ó téyàn bá tó máa ń tó béyàn bá wà lórí lithium. Téyàn bá ṣọ́ra tó bá mu omi jù ńgbà mi wọ́n ní ó máa lọ ní kíní nínú brain ẹ̀ omi ọpọlọ máa lọ ní fluid nínú brain ẹ̀. Ogun kan wà tó ń pè ní kí lorúkọ ogun yìí. Gbogbo alamọ̀ nǹkan tó ń pè ní evaporate. Pẹ̀lú bó ṣe ń cure tó ṣe ń wu àrùn tó ó ní conditions tó ò gbọ́dọ̀ fi lò. Like ìwọ tó bá sì wà ní giving birth age ó ò gbọ́dọ̀ lò. And again, àwọn tó bá ní akíní tá ń sọ yìí wọn ò lè tó bá ní low mood wọ́n fi boost mood stabilizer wọ́n lò fún. Àwọn tó bá ní filth náà wọ́n lò fún wọn. But then pẹ̀lú ẹ̀ tó bá sì wà ní giving birth tó ti fẹ́ bímọ wọ́n á sọ fún ẹ pé ó lè lò. So gbogbo nǹkan tó ní advantage ló ní disadvantage. wọ́n ti torí àǹtí Yínká wọ́n ń sọ̀rọ̀ nípa wọ́n ní advantages pọ̀ kí ọkùnrin kan máa bá obìnrin méjì sùn ṣùgbọ́n ẹ jẹ́ àti ẹ̀ wò ó nígbà tí a Google ẹ̀ wọ́n ní kí ni pros right kí obìnrin méjì kó máa bá ọkùnrin sùn wọ́n ní it is fun. That is, if you like group sex, wọ́n ní fun ni fún wọn tí wọ́n bá like nǹkan tá à ń sọ náà ni group sex. Ṣé bàjẹ́ ni? Ṣé dáadáa ni? Wọ́n ní having multiple sets of hands and lips and tongues on your body is amazing. Ẹ máa gbọ́ wọ́n ní seeing your partner being pleasure in one of life's sublime pleasures. You get the experience of living out of your fantasy. Ẹ máa gbọ́ they make your relationship with your partner stronger. Nǹkan tí wọ́n pè ní advantage ẹ̀ nìyẹn o. Wọ́n wá ní kí ni disadvantage ẹ̀? They are miserable. Màá sọ pé some of the advantages and disadvantages lélẹ́yìn ni. Wọ́n ní they are miserable if you don't like group sex. Having multiple sets of hands and lips and tongues on your body is distracting. Ẹ máa gbọ́ nǹkan tí apá kan pè ní disadvantage o. Only seeing your partner being pleasurized or being pleasured raises jealousy and fear of inadequacy. You have to have a very good communication and relationship skills. Ara ènìyàn o. They press on any flaws or we. But nǹkan tí à ń sọ basically gbogbo èyí tí wọ́n pè ní advantage to me kò ń ṣe advantage. Right? Òun ni pé if someone like group sex kò ń ṣe advantage. Right? Even kíyàn níyàwó méjì morally kò make sense kíyàn wá tún àwọn méjèèjì sínú ilé pé mo fẹ́ bá yín sùn papọ̀ ni
kò make sense. Kíyàn bá yàn sùn èèyàn méjì ló wà fún, ọkùnrin àti obìnrin nílẹ̀ ọmọlúàbí tí a ti wá. Àfi tí wọ́n bá ń sọ pé òun ṣọmọlúàbí, I understand pé òun ṣọmọlúàbí. Torí ọmọlúàbí ni wọ́n ń pe Yorùbá. Àna èdè yìí náà ni a dẹ̀ ń sọ. Ká ní pé àǹtí yìí ń sìn pé òyìnbó ni wọ́n ń sọ, àá sọ pé wọ́n ti di òyìnbó. Àwò pọ́tọ̀ láyé wọ́n ti di òyìnbó. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń bá sọ̀rọ̀ ọ́dẹ̀ǹsì wọn Yorùbá ni. Àwa máa béèrè pé ìgbà wo ni Yorùbá wá di báyìí. Lára nǹkan tọ́wọn èèyàn á máa béèrè pé ìgbà wo ni wọ́n di báyìí. Yorùbá ti wá di báyìí o, wọ́n ti wá di aṣẹ́wó, wọn ò tiẹ̀ wá ní lẹ́fù mọ́. Ṣùgbọ́n ẹja a máa gbọ́rọ̀ àǹtí lọ. All advantage before you come. I am not here to just talk because I want to base my own talk on my emotion or my belief or my religion. No. Anything that is not grounded, lórí education, counts me out of it. Ilé ayé ti ibi tí mo wà yìí. Ọkùnrin tó bá gbọ́ngàn ó yẹ kó máa dúpẹ́ ni. Tẹ́ pé wá now you will know, even the marriage counselor should know that before you níbi báyìí tó bá fẹ́ fill form, wọ́n á ní kí ni sexual preference, heterosexual, bisexual, transgender, gbogbo ẹ̀ náà máa kọ síbẹ̀ pé kó pick tó bá jẹ́ tiẹ̀. Ẹ fẹ́ gbọ́ yẹn. Marriage counselor should be on this program. When you are counseling your couples or when you want to counsel them for marriage, find out their sexual preference, the sexual orientation. Find out. Àǹtí Yínká, àṣà òyìnbó lẹ̀ ń sọ yẹn. Ẹ rí pé ẹni ní bíbá yìí pé kí ni sexual orientation, gender yẹn. Ṣé ní Nàìjíríà nílẹ̀ Yorùbá tẹ́yìn náà ti wà? Ṣé wọ́n ń gbé yẹn sínú fọ́ọ̀mù? Nǹkan méjì la mọ̀ nílẹ̀ táwa ti wà. Òun ni bóyá kó o jẹ́ fẹ́ máa lé àbí kó máa lé. Méjì tó wà nìyẹn. Ẹni ní bíbá yìí. Yìí tó ń gbé sórí fọ́ọ̀mù yẹn náà kí ni wọ́n fẹ́ fi ṣe? Kí wọ́n kọ́ respect sexual orientation ẹni. Wọ́n bẹ̀rẹ̀ nítorí pé bóyá wọ́n fẹ́ fix ẹ pẹ̀léyàn. Wọ́n bẹ̀rẹ̀ nítorí bẹ́ẹ̀. Kí provision kọ́ lè wà pé òkè àwọn kan wà láàárín wa tí wọ́n jẹ́ adòdì. Àwọn kan wà láàárín wa tí wọ́n like obìnrin, ọkùnrin bí ẹgbẹ́ wọn ni wọ́n like. Ó tán. Gbogbo èyí tẹ́ ń sọ yìí ẹ̀ ń contradict àwọn nǹkan tẹ́ ẹ ti sọ. Ẹ ní kọ́wọn èèyàn lè mọ̀ pé ó wà. Ẹ̀yin lẹ́dẹ̀ ní ṣàbálí kò lè kó dẹ́dọ̀ kó kan bì kan. Ìyàwó ilé tó bá ń wá kó dẹ́dọ̀ kó ẹ̀yin ń ṣe o. Ṣé ìwà àbàjẹ́ ni àbí wà dáadáa? Ìyàwó ilé tí ọkọ ò bá sùn dáadáa. Kó dẹ́dọ̀ kó wà níbì kan. Ó ń ṣèwà tó dáa. Tí wọ́n bá ní ẹ̀ ń da lérú, màá sọ pé wọ́n rí sọ. Pé ọ̀pọ̀ ilé ló máa dàrú látọwọ́ yín. Lóòótọ́ tún máa wò ó pé ọ̀pọ̀ ilé ẹni tó ń bá ìyàwó ẹ̀ sùn dáadáa ńgbà tó gbọ́ yín tó bọ́kọ ẹ̀ ìyẹn náà wà ńbẹ̀. Ṣùgbọ́n aburú disadvantage àwọn nǹkan tẹ́ ń sọ yìí ló pọ̀ ju advantage ẹ̀ lọ. Ẹ̀yin lè máa understand o, mo dẹ̀ understand yín. Ẹ lè máa wò ó pé wọ́n fẹ́ bà business mi jẹ́ ni. Wọ́n lè bà business yín jẹ́. Nǹkan tí wọ́n ń try láti sọ ni pé ẹ change èyí tẹ́ ń promote yìí ó lágbára. Adalérú. Ṣẹ́gẹ̀ tí ń sìn adalérú.
à ń púpọ̀ nínú ẹ̀ gan á bí ọmọ àlè á pọ̀ ju bó ṣe wà ń sìn lọ, ọmọ àlè á pọ̀ gan. Nǹkan tí àwọn èèyàn ẹrù tó ń bọ̀ àwọn èèyàn nìyẹn. Ẹ wo ìlú Nàìjíríà bó ṣe rí ń sìn. Ṣẹ́rí tẹ́ ẹ bá wo 30 years ago ọmọ àlè Nàìjíríà ò pọ̀ bí àwọn ọ̀dẹ̀ tí ìdàgbà ni. Wọ́n ń sìn àwọn ọmọ àlè tí wọ́n pọ̀ náà wọ́n ti dàgbà, ìlú yẹn ò fi rójú. Ẹ̀yin ò mọ̀, ẹ̀yin náà ẹ yé promote ìbàjẹ́, nǹkan tó ń sọ fún yín nìyẹn o. Because most marriages ló ti ń crack from the beginning kẹ̀tẹ̀ tó wọlé ọkọ. I am not an easy nut to crack. Forget the fact that I come here to say Oku Atubu. I am educated and I am brilliant. I say you with, tomorrow is my graduation anyways. I'm brilliant and I'm planning to go back to school to do a prescribing course. I will never stop reading. I will never stop going to school. So I challenge you. You can also taste this program to NMC. And you know what? I'm going to give you a clap. I'm going to move fakoyo. Ẹ jẹ́ kí n wá play voice ni. Mo ṣì ń bọ̀ lórí threesome. I'm going to continue. I'm not going to stop. Ẹ jọ̀ọ́, mi ní kéèyàn má sọ̀rọ̀, mi ní kéèyàn má criticize, but criticize based on fact. Go and read about it before you come and criticize me and think you can run me down or something. Hello, my darling. Yeah, I remember you saw my update today, isn't it? Did you see my update? I don't want anybody to call. I want to listen to this one. Eka Soma, mommy. Why now? Magbo. Eka Soma. Orí update mi tí mo sọ wípé ẹni tí ọkọ ò bá ti kó dámira kó sọ. Ó wá send the voice note sí mi. Mo wá pè ẹ́ pé ṣé o lè wá sọ kíní lórí platform mi. Ó yá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa fẹ́ gbọ́. Okay ma, ẹ kú ètò ma. Yeah. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìgbà tí mo rí kíní yẹn láàárọ̀ yìí, èmi náà ṣe mo send voice note ní WhatsApp. Ṣé rí gbogbo kíní tẹ̀ ń kọ́ wa yìí, anytime tí n bá ti come across ẹnu mi máa ń dùn gan, because mo máa ń kọ́ ẹ̀kọ́ níbẹ̀. Because tí wọ́n bá fẹ́ wọ inú marriage relationship kan, kéèyàn find out ẹni tó fẹ́ fẹ́, bóyá ẹni yìí o bóyá ó good dáadáa, kò ń ṣe pé owó nìkan àbí nǹkankan nìkan náà ló wà nínú marriage. Sex náà máa ń wà, ó máa ń ṣe kókó nínú marriage. Ẹni tí mo fẹ́ tí mo kúrò lọ́dọ̀, so kí má fa ọ̀rọ̀ ọ̀gbìn. Wọ́n pé mo tètè aláwẹ̀ kí a bára wa sùn, ó possible kí n ti mọ orí èèyàn tó jẹ́ kí n tètè jápa, but mi ò tètè aláwẹ̀ kó tó di pé èmi àti ẹ̀ fẹ́ ra. So ó wá pò pé first time tó máa bá mi sùn yẹn, ẹ mọ̀ kí ọkùnrin kó fẹ́ bá obìnrin sùn, bóyá obìnrin yẹn ọkàn tiẹ̀ lè má sí bẹ́ẹ̀ pé òun fẹ́ dókó lẹ́nu, but wọ́n ọkùnrin tí ara tó wà wọ́n ní tó fẹ́ dó ìyàwó ẹ̀, at least wàá mọ wọn kan tó máa ṣe fún tẹ́ẹ̀nì náà tára ẹ̀ fi máa jí pépépé no okòrè jẹ́ńdó. Ó kọ̀ máa kóbìnrin sùn kó kọ̀ fò léyàn lórí. Mo gbọ́ wò pé ọjọ́ ìmọ̀ gbà bóyá another kíní lélẹ̀ tó fẹ́ lò, bóyá nǹkan mi lòun tó fẹ́ ṣe, bóyá ọ̀tọ̀ ni bí èmi ṣe ń ṣe tẹ́lẹ̀, bóyá style mi lélẹ̀ fẹ́ gbé wa. Ṣukuṣukuṣukuṣuku like that, òun release, èmi ò release. Well, aṣá ń bá lọ. Ṣé rí iye tí àǹtí gbé wọlé yìí ń sìn kò ní nǹkan kan ṣe pẹ̀lú tọ́pìkì tó wà nílẹ̀. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú tọ́pìkì tí ó wà nílẹ̀. Eléyìí is just a diversion. Nǹkan tí à ń sọ ni pé ká promote 2-some, 3-some, 4-some, up to some tí ó dé is
indecency ni. Indecency and should not be tolerated anywhere. Nǹkan tí à ń sọ nìyẹn. Indecency ni. Ẹ rí i pé ayé ni ó di bó ṣe rí. Ẹ rí i pé tẹ́ ẹ bá débì nǹkan tí wọ́n ń sọ náà ni pé ọ̀rọ̀ nǹkan ọmọkùnrin àti obìnrin náà ni wọ́n ń sọ. Tẹ́lẹ̀ bá dé á wò pé à ń create content ni. Content ni kẹ́ ẹ máa create, kẹ́ ẹ máa sọ ọ̀rọ̀ okó àtòbò. Content ni. Kẹ́ imagine content, àwọn create content ni. Àǹtí nǹkan yìí tẹ̀yìn tí ẹ̀ sọ yẹn ó ti tó jàre. Ẹ jẹ́ a gbọ́ Mewaloka. Mewaloka lókù tá a fẹ́ gbọ́. Ok, ẹ jẹ́ a gbọ́ Mewaloka. Kò sẹ́ni tí wọ́n ta lọ́fà tí ò ní joro yìí tí mọ́. Ẹ dákun ẹ máa bá mi press like, ẹ máa bá mi press love. Fatima Abbas ẹ káàbọ̀ padà. Callout John ẹ káàbọ̀ padà. Ẹ mọ̀jọ kọ́wọ́ yóò kúrò lórí like and love. Ẹ̀yin náà ti rí ohun tí ń ṣẹlẹ̀. Àìpò má gogo lẹ́nu. Ṣé ó ti yé yín? You get it? Ẹ á sọ tiwa. Kò nítorí mi bàjẹ́ o. Kò nítorí mi bàjẹ́ o. Àfi ká tún ṣe, ayé ò nítorí mi bàjẹ́ o. Àmì Ọládìméjì di méjì ẹ ṣé. Ẹ bá mi máa press like, follow. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé wà ń bí ẹ̀ tí di follower wa, ẹ bá wa press follow. And please, tá bá ti rí ọ̀rọ̀ àlùfàǹṣá ọ̀rọ̀ ebú bí a máa block ní ibi báyìí. We discuss serious problem. This is not political platform. So we are mindful of our speech here. Now, màá ṣe pápápá tí gbogbo wa lè lọ máa bá tiwa lọ. Ṣé ẹ rí lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n níjó, ọ̀mọ̀ràn nísì ní ìmọ̀, excuse me. Mi ò lè wá kú kan kì í joyè ilé bàbá rẹ̀. Mi ò lè wá kú o, kọ́ má rí tèmi sọ, kọ́ má rí tèmi wí o. Irú wọn ìgbélé ayé ṣe rere. Kọ́ má sọ wípé mo tún dé o, kọ́ má gbà fún mi o. Irú wọn ìtayọ àárín èrò ni wọ́n máa ń wà. Bá a bá kíyàn, bá a bá ṣènìyàn ní pẹ̀lẹ́, bá a bá ní lágbájá, ọ̀nà tó ń tọ̀ yìí, ó sì ti bẹ̀rẹ̀ dáadáa o. Nígbà tó sì bẹ̀rẹ̀ dáadáa, ojú ọ̀nà ló wà o. Àmọ́ ibi tó wá ń dorí kọ yìí kì í ṣọ̀nà. Yóò ṣèpalára fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Yóò ṣe àkóbá fún wọn gan pàápàá. Kòtò tó wá ń gbẹ́ sí ojú ọ̀nà tó ti là tó ti gún régé yìí. Bó o bá gbẹ tán, ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ò mọ̀gbà tó ń gbẹ́ kòtò yìí, wọ́n ó rẹ̀ sínú rẹ̀, wọ́n ó ṣubú. Yóò ṣèfarapa fún wọn. Tẹ́ni náà bá wá ní gbẹ́nu rẹ̀ sọ̀hún. Kò kàn. Èmi mo lọ́wọ́ mi tí mo fi ń gbẹ́ kòtò. Ẹni tó wù àmọ̀rí ìbá kú, ẹni tó wù ìbá kú sí. Kò kàn mí. Ẹ dákun kí n tó mọ sọ̀rọ̀ mi lọ. Ìbéèrè ṣé ń gbọ́ mi? Yes. Ẹ bá mi type yes. Background noise of generator ṣé kò disturb yín? Ẹ dákun. Ẹ bá mi type yes tẹ́ ẹ bá ń gbọ́ mi. Tó jẹ́ tí mo bá clear, ẹ dákun. Kí mo máa bára mi sọ̀rọ̀. Ntí rí yes o. Mo ń dúró o. Thank you Toyib Opeyemi Ahmad. Thank you. So mo lè tẹ̀síwájú. Tẹ́niyàn wá dídì ọ̀nà tó ti lálẹ́ yìí ọ̀nà tó dáa ni. Ó ti ṣọ̀nà yìí àwọn èèyàn sì ti ń tọ̀. Àmọ́ kòtò tó tún wá ń gbé sójú ọ̀nà yìí. Àwọn tí ò mọ̀gbà tó ń gbẹ́, tí wọn ò mọ tí kòtò yìí dúró fún, tí wọn bá lajú wọn lẹ̀ dáadáa, wọn ò rọ̀ sí àwọn èèyàn ó fara pa. Kódà ẹlòmíì lè bá bẹ̀ lọ. Tẹ́ni náà wá ní jẹ́ ń gbẹ́ àmọ̀rí ìbá kú. Níwọ̀n ìgbà tó jẹ́ mi ni mo lójú ọ̀nà mi, n tó bá wù mí ni mo lè ṣe sí.
ẹni tó bá lọ́gbọ́n, ẹni tó bá lóye, ẹni tó bá lọ́pọlọ kò ní bẹ́ni tí ń gbẹ́ kòtò jà. Nítorí lọ́pọ̀ ọgbà ẹni tó burú mọ́ o, ẹni tó máa sọ fún kó lè dìjà ló ń wá. Aláìdáàmọ̀, ẹni tí ó sọ fún tí ó di wàhálà ló ń wá. Kó má wá bá dìjà, kó má wá di wàhálà, ó wá rọra fílẹ̀, ó jẹ́ ó mọ̀ ṣe tiẹ̀ lọ. Ìwọ ló wá dúró síbi ẹgbẹ́ kòtò tí wọ́n gbẹ́lẹ̀ torí o mọ̀ bóyá aráalé rẹ̀ lè kọjá, o mọ̀ bóyá ọmọ rẹ̀ lè kọjá ń bẹ̀, o mọ̀ bóyá ẹbí ẹ lè kọjá ń bẹ̀. Ìwọ ló wá dúró síbẹ̀, ó wá máa sọ fún ẹ rọra ń bẹ̀ yẹn o, sí caution ń bẹ̀ yẹn o, danger zone níbẹ̀ yẹn o. Lọ́pọ̀ ìgbà gan o lè rọra mú aṣọ pupa kó tá tàbí màrìwò kó tá síbẹ̀ kó máa sọ fún àwọn èèyàn beware of pothole, beware of trap set for you. Ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ní sí mọ́. Ṣé a rí tá a bá ní ká fi wèrè sílẹ̀ pé òun ló ní òkú ìyá ẹ̀, ó lè sún jẹ o. Tá a bá ní ká wèrè ní ṣùgbọ́n ẹ fi lẹ̀ ìyá ẹ̀ ni, tó bá ṣe wù ú ló lè ṣòkú ìyá ẹ̀, ó lè tá síná kó sì mọ́ sún jẹ. Ẹ̀yin èèyàn mi, Ọlọ́run ò ní jẹ́ ká ṣìnà, ọmọ wa ò ní ṣìnà. Ẹ jẹ́ ká fi ara balẹ̀. Ṣé ẹ rí kinní kan ni mo mọ̀ nípa communication? Ọ̀rọ̀ ó níbi tí ọ̀rọ̀ ń dúró sí, ó ní iṣẹ́ tí ọ̀rọ̀ ń ṣe. Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí? Òun la fi ń tú, òun la fi ń dè, òun la fi dá ayé. Nígbà táyé ò bá tún ní sí mọ́, ọ̀rọ̀ yìí náà la tún máa sọ. Ọ̀rọ̀ yìí la fi ń jèrè ọkàn, ọ̀rọ̀ yìí la fi ń yí ọkàn tó lè padà, ọ̀rọ̀ yìí la fi ń tú ayé ènìyàn ṣe, ọ̀rọ̀ yìí la sì tún fi ń ba ayé èèyàn jẹ́. Àwa ò wá ní fi ọ̀rọ̀ ba ayé jẹ́, a máa fi ọ̀rọ̀ tú ayé ṣe ni. Àwa ò wá ní pawọ́pọ̀ pé torí wípé ọ̀nà báyìí ni àwọn kan ń tọ̀, a ní bá wọn tọ̀ tá a bá ti mọ̀ pé yóò lead sí ọ̀nà ìparun. Civilization, I want to talk to you on civilization. When you are talking about civilization, civilization is wide gan. It could be increase in social amenities, building of road infrastructure, economically improvement. So many. When it comes to civilization, we mean positive changes. People devise a means of doing it easier, better. That is, but civilization ò mean wípé a gbọ́dọ̀ sọ ọmọlúwàbí wa nù. Tí èèyàn kan bá ń sọ fún yín to justify evil, immorality, wípé I've traveled far and wide, I've seen life, mo mọ nǹkan tí kìíní kan, I've traveled, I've been to so many countries, I've ṣe kìíní kan, I'm well exposed. Yes, adventure is part of education. Adventure is part of knowledge. But during the course of adventure, if you happen to forget your roots, if you happen to forget where you are coming from, then you are lost. Do you get what I'm saying? During the course of adventure, you want to travel far and wide, you want to see the world, you want to see how they are doing, how they are behaving. Now, you now forget where you are coming from. You forget your roots. Then you are no longer in adventure. You are lost. And when you are lost, we can't allow you lead the people, because like we always say, now the person where no road we must follow. Afọ́jú ò lè máa fọ́jú rìn, disaster ni gbogbo ẹ̀ máa bíẹ́. Then if you intelligence ń gbà mí, àwọn èèyàn máa ń confuse ẹ̀ sí being book smart. Mo kàwé,
mo kàwé gbogbo wa la lọ school gbogbo wa la kàwé kò sẹ́ni tó jẹ́ wípé ó lọ ka igi ó lọ ka ọ̀pẹ ní school gbogbo wa la you can be book smart o lè ní knowledge but ability to apply it all you've learned ability to apply everything you've learned tó o ti mọ̀ tó o kà nínú ìwé tó acquire knowledge fún to apply it to your daily activities the life the environment you live in is what we call intelligence. Then when you are being corrected or you are being advised to seek caution, to wá defensive, you understand? Putting up a defense, then we should check you. Tán bá sọ fẹ́ pé máa wọlé máa rọra, tó bá rí wípé ó ṣubú, wàá faraba ẹ ṣé o. Kì í ṣe wípé wọ́n kí ni rọra kí ó dìjà. You understand? Now somebody keep èèyàn sọ fún wa wípé òun ti travel far and wide ayé ń ṣerú ẹ̀ but àwa tó ń bá sọ̀rọ̀ because mi lè fẹ́ bá Arab sọ̀rọ̀ báyìí kí n máa sọ Yorùbá audience mi báyìí àfi ọmọ Haúsá tó bá gbọ́ Yorùbá ló máa wà níbí àfi ọmọ Ìgbò tó bá gbọ́ Yorùbá ló máa wà níbí audience mi automatically ọmọ Yorùbá ni. That means if I'm speaking Yoruba, tí mo bá ń sọ Yoruba, I am actually addressing a particular set of people, a particular tribe. And when I'm addressing a tribe, a particular tribe, a set of people, I must take some things into consideration. Their way of life, their culture, their belief, what is allowed and this is not allowed in their culture. I have chosen my audience. Èwo tí òyìnbó tí mò ń sọ gan, mo ti choose audience mi wípé Yorùbá ni mo fẹ́ bá sọ̀rọ̀, òun ni mo ṣe ń sọ Yorùbá lẹ́nu. So kí n tó lè bá ọmọ Yorùbá sọ̀rọ̀, part of knowledge, that is why we call it university, universal knowledge. Communication, when you are communicating, there are so many things that must be put into consideration. Oh, lè máa sọ Yorùbá sí wa, kó wá máa rubbish àṣà tiwa. Oh, lè máa sọ Yorùbá sí wa, kó máa rubbish ìgbàgbọ́ wa. Ká wá sọ wípé bọ̀ àwa tó ń bá sọ̀rọ̀, àṣà tuntun tó ń gbé wá yìí kò rí bẹ́ẹ̀, kó wá máa accuse wa wípé I lack intelligence. We are being emotional. We are being sentimental. If you are well read, go back and do your research. Culture of a particular tribe is their way of life. Their tradition must be put into consideration. You can't justify what is bad with only justify. You are addressing us, our Yoruba. Yorùbá ni wá jẹ́ tá bá ní ká mú ọ̀rọ̀ ẹ̀sìn lọ ẹ̀ ń sọ wípé ojú ó máa ń dùn mí nígbà tó bá ní ojú ti là ẹ jọ̀ọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ṣé a di ojú tẹ́lẹ̀ ni ṣé ojú wa fọ́ tẹ́lẹ̀ ni ẹ dẹ̀ bọ́ síbí ẹ ní ojú ti là tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ojú ti là ẹ jọ̀ọ́ ṣé a dijú tẹ́lẹ̀ ni ṣojú wa fọ́ tẹ́lẹ̀ ni ṣebí kíkiní kan tó dáyé kágbàdo tó dáyé kíní kan ladìyẹ ń jẹ wọ́n kó ẹ̀sìn wá bá wa ṣe rí ìjáàbù tí mo lò yìí àwọn Arabia tó kó wá bá wa Christianity àwọn tó wá kó bá wa kì í ṣe pé wọn ò bá ẹ̀sìn lọ́wọ́ wa o ẹlẹ́sìn ni àwa Yorùbá àti ṣẹ̀sìn kí ẹ̀sìn míì tó wọlé nínú ẹ̀sìn wa a dẹ̀ ní èèwọ̀ àpè lófin ṣé mọ̀ pé nínú Quran a sọ wípé nǹkan báyìí ni Quran sọ Quran ò fàyè gba eléyìí Islam ò fàyè gba eléyìí nínú ẹ̀sìn ìgbàgbọ́ òfin wà òfin mẹ́wàá Bíbélì wa ò fàyè mẹ́lẹ̀ nínú ẹ̀sìn Yorùbá àwa náà ní àwọn èèwọ̀ káwa tó dáyé àwọn bàbá wa sì ní èèwọ̀
ara èèwọ̀ tó wà ní wípé a kì í mọkọ ọmọ tán ká tún mọ àlè ẹ̀ ní orírun tiwa. Tó bá jẹ́ wípé àìgbà ìdọ̀tí àgbà ìṣekúṣe láyè la fi máa sọ wípé àlájú àgbà bẹ́ẹ̀. Tó bá jẹ́ wípé àìfi àyè gba òṣì rádaràda kí wọ́n legalize wípé kí wọ́n máa wá ọkùnrin fún ìyàwó ilé àbí kí wọ́n máa wá obìnrin fún ọkọ ọlọ́kọ ní àfilájú, then ẹ fi wá sílẹ̀. Allow us survive in our own way. We have been surviving kó tó di wípé òyìnbó modernize slave trade. Ó fún àwọn kan ní ìwé láti wá sí ìlú wọn láti wá máa ṣiṣẹ́ sìn wọn. So allow us survive in our own way. Tó bá dẹ̀ jẹ́ wípé western knowledge ni, you want to be western than the west, you want to be whiter than the white. O believe wípé nínú gbogbo nǹkan tó wà ní ìlú òyìnbó tó lọ kọ́, ìyẹn ló fẹ́. Sex addiction nìkan lórí tó believe wípé o lè mú padà wálé kó wá kó àwọn èèyàn wa. Àwa kan sọ wípé rárá, because ní ibi tí ẹ wà lóhùn ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, gbogbo wa la mọ̀ wípé anything that has to do with addiction kò dáa. Anything when it comes to alcoholic, an addict, a drunkard, a drinkard, sex addict, drug addict, what do we have it? That is why system wọn fi wá nǹkan kan tó ń pè ní therapy, counselors, rehabilitation. Tó bá jẹ́ wípé anything téèyàn bá ti wà addicted to ó wà justified ni. Kìnì kan, there will be something like that. Then ẹ má pe zobo ní Coca-Cola fún wa. You are telling us it's a free world. Everybody, you cannot change everybody. Everybody is allowed to do whatever he or she likes. It's now a civilized world. Smart, you got it wrong there. With all respect, you got it wrong there. Because if everybody is allowed to do what he or she likes, ayé àti bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ. Torí bẹ́ẹ̀ ni àwọn òyìnbó tẹ́ fi wá lọ fẹ́ máa fi bóbò wa yìí tẹ́ fi máa parọ́ fún wa yìí. Òun náà ṣe pé kinní kan tó ń pè ní constitution. Òun náà ṣe dá àwọn kinní kan sílẹ̀ tó ń pè ní legal. Ó lè sọ wípé torí wípé èèyàn kan is a free world. N tó bá wu anybody ló lè ṣe. Ayé ti lajú that we cannot change anybody. Kí ọmọ kan wá gbé ìbọn sìn kó bẹ̀rẹ̀ sí ní rọ̀bù gbogbo àdúgbò ká sọ wípé is a free world. Àwọn kankan wà tí wọ́n ti ṣètò, àwọn òyìnbó yìí náà ló ṣètò ẹ̀ síbẹ̀ láti check excesses àwọn èèyàn, láti check nǹkan tó bá ti ń ṣe tó bá ti ń pa ọmọ ẹnì kejì lára, nǹkan tó bá ti ń ṣe tó bá ti ní negative impact ní ayé ọmọ ẹnì kejì, then you are no longer doing something good. You are committing a crime. It's an offense to humanity. It's an offense to the society at large. You don't justify evil by being so defensive. And to be able to speak English does not make you intelligent. You don't get it. Káwá sọ wípé is a civilized world, ojú ti là. You can't change anybody. Then why do we correct our kids when they are doing something wrong? Do we start looking at them? Ká dẹ̀ máa wò wọ́n ká fi wọ́n sílẹ̀. Since it's a civilized world, everybody is allowed to do what he or she likes. You can't change anybody. Who says you can't change anybody? If the white people, if white people can come to this country to change our belief about our religion and convince us that they have better religion, that they embrace it through their communication, don't tell me anybody, you can't change anybody. That is why governments have correctional facilities. They call it one prison more. That is why government is any correctional facilities
correctional homes, even juvenile homes, níbi tó jẹ́ wípé wọ́n ti máa correct underage tó bá dáràn tó wà. Ẹ lè sọ fún mi pé then why kí ló dé tí a ṣe máa charge rapist tó máa gbé lọ sí prison tó dẹ̀ máa sentence ẹ̀, since is a free world. Ibi tẹ́ wà yẹn gan, ibi ni wọ́n ti frown at it. Tí ọkọ bá rape ìyàwó ní àbí mo parọ́ ẹ̀yin tẹ́ wà ní diaspora, tí ọkọ bá forcefully tó bá rape ìyàwó without his or her consent, ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Ìyàwó ní right láti sue ọkọ ẹ̀. Ẹ má dá ta lélẹ́yìí Ìbíkúnlé Ramoni, ẹ má dá lóhùn, ẹ ti rí àwọn ẹ kàn máa sọ orúkọ wọn fún mi, ẹ ní kí n block wọn ni. Ẹ mọ̀ pé àwọn ẹranko wà nínú àwọn èèyàn ni, ẹ má dá wọn lóhùn, ẹ má jẹ́ kán distract wa. You understand? That's why we have those things. A need láti kí ló dé tá máa pe ọmọ wa jókòó tá máa bá wọn sọ̀rọ̀. It's a free world. Yes. Ní àwọn apá ibì kan, ǹjẹ́ ẹ mọ̀ wípé ní Amẹ́ríkà àti UK tá ń sọ yìí, àwọn apá ibì kan tó jẹ́ wípé tí o bá ní sex pẹ̀lú ẹranko, you can be jailed for it. Ṣé ẹ mọ̀ wípé it's a free world? This same America ni Trump mo fẹ́ mu drink mi bọ̀ ẹ jẹ́ kí n ṣe ẹ mọ̀ pé this same America ni Trump ti sọ wípé òun ò gba gayism, òun ò gba gay homosexual láyé. Then as at the present day Nigeria, àwa ẹ̀yà Yorùbá tí a ṣì wà níbí, àwa ìran Yorùbá tí a ṣì wà ní under Nigeria, ní Nigeria àwa tẹ́ ń ròyìn kinní fún mà tó bá jẹ́ Nigeria làwa lè report yín, wá ti fọlọ́pàá gbé yín, because constitutionally bó ṣe jẹ́ wípé ará oko ni wá báyà àjáde rí ní constitution Nigeria tí dídí alẹ́ yìí mi lè sọ tọ́lá, kò tí ì sí àyè fún homosexual. Lesbianism is not yet allowed. Kò yé yín? Pedophile, since we are talking about sex, tó jẹ́ pé anybody lè ṣe sex bó bá ṣe wù, tó sì jẹ́ wípé it's a free world, then why are we frowning at pedophiles? Why tí gbogbo wa ṣe gbógun ti tó ń ta ṣe gbógun ti àwọn tó engage in such act? Why tí gbogbo wa ṣe sọ̀rọ̀ against underage marriage? Since it's sex, since I believe that sex goes beyond, wọn ní fẹ́ kọ́rọ̀ mi jáde. You know why tẹ́ ṣe believe wípé pedophile, why tá ṣe pariwo wípé àfẹ́ pedophile láwùjọ wa, why tó ṣe jẹ́ wípé ní Nigerian constitution, even all over the world, people arrest pedophile and they are jailed for it, even right in the prison. Tó bá ti mọ̀ wípé pedophile lélẹ́yìí, this is the reason he was jailed. Wọ́n máa àwọn inmates wọ́n máa maltreat ẹni yẹn, wọ́n máa fìyà jẹ pé then you abuse innocent children. Why tá ṣe ń frown at underage marriage? Since it is sex, it goes beyond what I said. Pé ṣe bí kíní kan bọ̀ nǹkan kan fàyọ ni. Since tó jẹ́ wípé sex, which is just kò tí ẹ ṣe 1/100, kò ń ṣe ìdá kan nínú 100 nǹkan tó mú marriage survive, since tójú òun lẹ base gbogbo marriage yín lé lórí. Why are we frowning at pedophile? Why are we fighting rapists? Ṣebí ọ̀jú wọn ni, ṣebí nǹkan tó fẹ́ ni. Then wèrè dùn wò kò ṣe bí lọ́mọ. Ẹ ń sọ̀rọ̀ pé it's a free world. Nínú gbogbo yín tẹ̀ ń wò mí yìí, ẹ máa béèrè lọ́wọ́ yín, nínú gbogbo yín tẹ̀ ń wò yìí mí, since àwọn other western world ti gbà á, nínú gbogbo yín tẹ̀ ń wò mí, ta ló gbàdúrà kóun bí gay lọ́mọ? Ta ló gbàdúrà kí ọmọ òun fẹ́ mú ọkọ wálé, ọmọ òun obìnrin kó mú obìnrin ẹgbẹ́ ẹ̀ wálé kó ní mọ́mì, because it's a free world? Nǹkan tí mo fẹ́ is not yet allowed in Nigeria, and we don't pray for such in Nigeria. Àbí kọ́ ọmọ yín ọkùnrin kó dédé wò sùsùsùsùsùsù kó ní okay ọkùnrin ẹgbẹ́ òun lòun máa fẹ́, since it's a free world. Torí mò ń wo ẹ̀yin abiyamọ tẹ́ ń kọ́mẹ́ǹtì tẹ́ ń sọ wípé Mewaloka should go and sit down, is a free world. Ẹ jọ̀ọ́ ẹ show example yẹn, then ẹ pé girlfriend ọmọ yín, ẹ pé boyfriend, ẹ sọ fún ọmọ yín obìnrin kó mú boyfriend wálé.
tó bá dẹ̀ ti ń bọ̀ kó invite ọ̀rẹ́ boyfriend ẹ̀ kan wá ṣe twosome níwájú yín because it's a free world. ẹ sọ fún ọmọ yín ọkùnrin kó mú girlfriend ẹ̀ wálé kẹ́ bá pé ọmọ àdúgbò kan kẹ́ tilẹ̀kùn mọ́ wọn kẹ́ ní kó máa ṣe twosome kẹ́ ní kó máa ṣe threesome. Wọ́n ti ní wọ́n máa introduce ajá sí fún yín báyìí wọ́n ní wọ́n tuntun sọ báyìí wọ́n ní wọ́n máa introduce ẹranko tí wọ́n ló ní pro wọ́n ti ẹ̀ ní even intimacy àti love máa ń grow láàrin ọkọ àti ìyàwó tó bá ṣe twosome. Ìyá àǹtí mi tó ń wò mí yìí bọ̀dá mi tó ń wò mí yìí mi mọ̀ bóyá o fẹ́ ṣe pẹ̀lú obìnrin bọ̀ tí mo bá ní ẹ tó bá ní mi láàbúrò tó jẹ́ èmi ni wọ́n bí lé ẹ kí wá sunkún bẹ́ẹ̀ pé ọkọ mi pe ọ̀rẹ́ ẹ̀ wálé ó sọ wípé tí mo bá fẹ́ ṣì dúró nínú ìgbéyàwó yìí òun àti ọ̀rẹ́ òun ló gbọ́dọ̀ bá mi lò pọ̀ ẹ jọ̀ọ́ kí lẹ máa ṣe gangan torí ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé tòrutòru ìkà yín ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. And èmi tí mo jáde tí mo wá sọ̀rọ̀ tí mo caution ní pé ẹ tẹ̀rọ jẹrẹrẹ you should know I'm not a doormat. I am not a pushover. No. I'm not a doormat. I'm not the type. I'm not the type that somebody can just blah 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 and keep shoes. No. Before I come out to say something, I'm well convinced. I am well prepared for it. Gbogbo wa ni ìyá wọn nílé ìwé. Gbogbo wa la kàwé ń bẹ̀. Kò sẹ́ni tó ka igi. Kò sí wèrè kan bì kan. Kò sí ọlọ́pọlọ kúkú kan bì kan. But you watch your audience. When we are talking about communication, our audience here, you put them into consideration. Their way of life, their culture, their belief. Mi lè lọ sí part of communication ni kó mọ àwọn tó fẹ́ bá sọ̀rọ̀ náà bí mo ṣe wà yìí wọ́n lè pè mí wá sí chọ́ọ̀chì ní chọ́ọ̀chì kan ní òkè Mewaloka a fẹ́ pè ẹ́ wá fún sẹ́mínà kọ̀ọ̀kan wá bá àwọn obìnrin sọ̀rọ̀ kí n dẹ̀ mọ̀ wípé pastors mrs bishop wives gbogbo wọn ló wà bẹ́ẹ̀ kí n wá ní asalaamu aleykum wa rahmatulahi wa barakatu kí n wá ní okay let us all stand up and recite Fatiha. I will look stupid. I will look like a dunce. The best I can do is to translate what I wanted to say in Arabic in Yoruba or English. I can as well say peace be unto you. So don't stop being defensive. We are not stupid. You are not talking to fools. And I've decided to let you be. Like you said, it's your space. But it is our life. It is your space. But our children are listening because you are speaking our dialect. So that means automatically we are your audience. And we are your customers because listening to you pay the bills. Listening to you settle your bills. We are the one that is paying the bills. You are rendering a service or render service fún wa ni. As customers, tá a bá sọ wípé ẹ jẹ́ lè ti láta jù. Positive impact tẹ́ ẹ fẹ́ make ó ti ń di negative impact. Kò yẹ kó sí jàmbẹ́. Nígbà tó bá dẹ̀ ti wá di wípé bóyá ẹ ti ní association ṣe mọ̀ pé ọ̀rọ̀ la fi dí ayé ọ̀rọ̀ náà la fi máa tú. Bóyá even àwọn òyìnbó tó ń ṣe porn àwọn òyìnbó tẹ̀ ń sọ wípé I've travelled far and wide so many clinical there is diversity there is acceptability people tend to accept people for what they are. Àwọn òyìnbó never will you see an òyìnbó blogger on social media all over the world to come and be talking about sex anyhow. That is why you will see them. They won't mention the word F. You know, fuck you, they don't use it. Tó bá lò gan wọ́n mute ẹni. Òyìnbó tẹ́ sọ wípé tẹ́ wá ròyìn wọn fún wọn bí pé áńgẹ́lì ni wọ́n bí ẹni wípé kìnìkan.
They don't use vulgar language. What you are using is vulgar language. That is why you will see a decent American, a decent British tó bá fẹ́ sọ̀rọ̀ nípa sleeping together of man and woman, as when they were having cardiac knowledge of themselves, or when they were having this kind of deep intimacy, they will minimize it. They don't use vulgar language. That is why Oyibo will tell you, telling someone that is fat is not a compliment, is an insult. They are mindful of their language. They are mindful. There's something we call language use. So àwọn táwọn alẹ́ náà ya wèrè bá àti ẹ̀ kàwé bó ti ẹ̀ jẹ́ pé lójú yín wọ́n rán wa ní school, bó ti ẹ̀ jẹ́ lójú yín gbà tẹ́ ti gba visa báyìí àwa ò gba visa, orí wa ò kú, àyà wèrè gbogbo yín. Because mo mọ̀ wípé ẹ̀yin tẹ́ wà, most of you tẹ́ wà ń bí náà, ẹ̀yin náà lẹ tún máa rọ́ lọ sọ́hun. Gbogbo yín tẹ́ wà ń bí, mélòó nínú yín lẹ lè máa gbọ́ àwọn prógráàmù yẹn tí ẹ lè gbé sí spíkà kí àwọn ọmọ yín máa gbọ́? Ẹ já mi lóhùn. Eléyìí tó ní if they tag against follow her, please focus on your show. Karim talk about program, not everyone will follow her like her. Please focus on your show. If they tell her to talk against APC, ọ̀rọ̀ yín yẹn mi ti mọ̀ kó bẹ́tà gan bí mo ṣe ń sọ yìí. Now nobody will say because she does not support APC ni mo ṣe wá fún. We believe in the same political kini. So tí àwọn ọmọ ẹgbẹ́ kan náà tá a bá lè bára wa sọ tọrọ, that means pé irọ́ ni ẹgbẹ́ tá gbé sílẹ̀. But don't let me discuss politics here. I promise you that I won't discuss politics. Ẹ̀yin ìyàwó ilé ni mo wá bá, kò sí nǹkan tó ń jẹ́ too some. Ẹ respect ara yín, your body yìí is for you and is meant to be respected by you and you alone. Ẹ kì í ṣe ajá. Ẹ̀yin single mothers, bọ́kọ bá kọ̀yàn ọkọ lèèyàn fẹ́. Béèyàn bá ṣubú yóò mọ ẹrù túdì ni. Wíwí pé ọkùnrin kan wá ti maltreat ẹ rí, kò wá sọ ẹ kò ní kó di ajá ìgboro. Fi ara balẹ̀ kí Ọlọ́run yan ọkọ fún ẹ. Ìwọ single ladies tó ṣì ń bi Ọlọ́run fún ọkọ, do not settle for less. Any marriage tó bá ti jẹ́ wípé sex ni wọ́n fi ṣe foundation ẹ̀, ọjọ́ kan á sùn yín. Kò dùn lọ títì. Tó ṣàjẹ́ sex nìkan ni foundation ẹ̀ á sùn yín. Bàbá mi, uncle mi, do not be brainwashed. Torí mo ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ yín ti ń gbọ́ báyìí tí wò pé how will it be? Ẹ jọ̀ọ́, nǹkan tí ẹ bá ti gbàdúrà kí ọkùnrin ṣe fún ọmọ yín obìnrin, ẹ má ṣe fi lọ àwọn ìyàwó yín. Ọkùnrin tó bá fẹ́ràn ìyàwó ẹ̀ kò ní lọ pé àjòjì wá kó wá bá lò pọ̀. Ẹ má rò wípé kémi lè ṣe pẹ̀lú ìyàwó mi, jẹ́ kí n lọ gbé àwọn ọmọ kéékèèké yìí. Tó o bá gbé àwọn ọmọ lọ́mọ in the name of pé you are going to pay them for sex, irú ẹ̀ làwọn ọmọ ẹ̀ náà máa gbà lọ́jọ́ iwájú o. Àwọn ọmọ tiẹ̀ náà jàgbà o. N tá a bá ṣe sílẹ̀ la máa bá o. Ìbálòpọ̀ láàrin ọkùnrin àti obìnrin ó gbọ́dọ̀ ní ṣe pẹ̀lú ìfẹ́. Ẹ̀yin obìnrin ṣe ti gbàgbé ni, ìṣe wa ni, àṣà wa ni, wípé ẹni tá a bá fẹ́ràn kì í gorí wa. Ṣé mo parọ́ ni ẹ̀yin obìnrin? Ẹ̀yin ìyá ọmọ tẹ́ wà ń bí, ẹni tí a bá nífẹ̀ẹ́ sí a lè látán lẹ̀ fún. Mi sọ nípa ti àwọn aṣẹ́wó. Ṣé ẹ mọ̀ pé aṣẹ́wó gan ò ní gbà kó fẹnu kò òun lẹ́nu? Aṣẹ́wó ò ní gbà kó o tiẹ̀ fọwọ́ pa òun lára. A ní kó o ṣe ohun tó o fẹ́ ṣe tán kó o sanwó ni. Ṣùgbọ́n obìnrin tá a bí nílé rẹ̀ tó rí rẹ̀ gẹ́gẹ́ bí èèyàn gidi, àkọ́kọ́ gbọ́dọ̀ fẹ́ràn ẹni kó tó di wípé a gbà kí ọkùnrin rí ìhòòhò wa, kó tó di wípé a gbà kí ọkùnrin fi ẹnu kò wá lẹ́nu. Ibì kan nínú ọkàn wa ìfẹ́ rẹ̀ ti wà ní ọkàn àyà wa, a kì í ṣe ajá.
a kì í ṣe ẹranko, a kì í ṣe nǹkan èlò tí ọkùnrin máa lò ní ìlòkulò. Ẹ jẹ́ ká bọ̀wọ̀ fún àgọ́ ara wa, ẹ jẹ́ ká bọ̀wọ̀ fún ẹ̀yà ara wa. Kò sí àpọ́nlé nínú wípé àwọn méjì tó ń bá mi sùn ló ń lọ yẹn. Kò sí àpọ́nlé nínú wípé àwọn ọkùnrin mẹ́ta tó ṣe mí yàmàyàmà lánàá ló ń lọ yẹn. Kò sí àpọ́nlé ẹ̀. Kí ló fẹ́ gbà? Ìṣẹ́jú mélòó náà fi ń dáràn? Nǹkan tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé kò sí ẹni tó máa ṣe two-some, three-some yìí tí ò ní lo oògùn. Wọ́n á lo oògùn márale. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ yín dẹ̀ ń lo hypertensive drugs. Ṣé mọ̀ pé àwọn ọkùnrin yìí, most of them age of 40 náà ti ń wà hypertensive because of mental stress, physical stress and everything they are going through. Ọkùnrin tó bá dẹ̀ ti ń lògùn hypertension, tó bá ti diagnose tó wà on medication, tẹ́ bá tún lọ ra Viagra fún, tẹ́ lọ ra oògùn mú kinní kan lé, oògùn ó jìgbìjìgbì, ó máa lo wákàtí 8, ó máa lo wákàtí 10 lórí yín. Tó bá kú lé ẹ lórí, kí ni èrè ẹ? Tó bá kú lé ẹ lórí, mi wá mọ èèyàn kan wá sọ fún mi pé I should go and read about sex, I should go and google about sex. Kí obìnrin máa, kéèyàn kan máa sọ fún mi ní èjì mi, kì í ṣe wípé I should go and read. It is what I know. I know it is sweet. It is very, very enjoyable. I've practicalized it. I have tried so many styles. Kò sí òpè nínú wa. Nínú gbogbo àwọn àdọ̀tí tá à ń gbọ́, kò sí ẹni tí ò tọ́kì ní ìwò rí. Ó kọjá ohun tó máa ròyìn fún wa. We have practicalized it. But when it's becoming abnormal, when it's becoming dirty, then we should check ourselves. We are not normal. That is when we should seek help. A pedophile, ọkùnrin tó bá jẹ́ ọmọ kékeré ló ń wò ó láti máa bá ní ìbálòpọ̀, is sick in the brain. He needs help. A rapist is sick in the brain. He or she needs help. Obìnrin tó bá ń bá ẹranko sùn, she's sick. She's not enjoying anything. Stop saying he's alive. Stop saying she's doing whatever makes her happy. No, the person is sick. That person needs help. You can't live human. Kó wá jẹ́ wípé ẹranko àbí ajá àbí ẹdìyẹ ló máa ní ó wù ẹ́. Ṣé bíbí la wà nígbà tí wọ́n sọ wípé àwọn lucky babes kan bá ajá sùn tí gbogbo wọn sọ wípé àwùsùbìláì. How can somebody now come tell us wípé it is acceptable? We should accept people the way they are. Really? Can you just imagine somebody who just slept with a dog without you knowing, proposing to your girl child and seeking for her hand in marriage? Somebody who is carrying. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbọ́, ẹ finú ṣe mi wọ́n ti fẹ́ flag program mi, ẹ bá mi press love and like. Ṣé ẹ mọ̀ wípé àwọn ẹni ègbé ẹni òkùnkùn náà máa ń go, àwọn ẹni ègbé, Hassan Malik, thank you very much. Ṣé ẹ mọ̀ pé àwọn ẹni ègbé ẹni òkùnkùn náà wọ́n máa ń jẹ́ èrè ọkàn sínú ìjọba wọn? Àbẹ́mọ̀ ni bí a ṣe ń sọ wípé agbẹ́sìnrù yìí, bá ṣe ń sọ wípé ẹ máa bọ̀, Islam dára, ẹ máa bọ̀, Christianity dára, ẹ máa bọ̀, àbọ̀rúbọyè dára, bẹ́ẹ̀ náà ni àwọn ẹni òkùnkùn ń wá àjẹgbodò tí wọ́n máa jẹ kúnra. Bẹ́ẹ̀ ni bó ṣe rí káàkiri àgbáyé nìyẹn. Ìyá mi, sísítà mi, bródà mi, tẹ́ ẹ bá ti ń consider láti tọ ọ̀nà yìí, ẹ gbé yẹ̀wò. Nígbà tó o bá lọ bá ọkùnrin míì, ṣé nígbà tá a bá sọ wípé ọkọ wa kò ó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó,
ọkọ mi kò satisfy mi dáadáa, ọkọ mi libido tèmi high ju tiẹ̀ lọ, ọkọ mi tó bá ti ṣe lẹ́ẹ̀kan láàrin ọ̀sẹ̀ ó tún tó bí ọ̀sẹ̀ mẹ́ta kó tó ṣe ká wá lọ máa yàlè ní solution ni? Ẹ béèrè lọ́wọ́ èmi pẹ̀lú yín. Ṣé ká wá lọ wá ọkùnrin míì ká lọ máa yàlè? Ẹ dákun ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi share. Wọ́n ti wà ń bí. Ṣé ká wá lọ máa yàlè? Àbí torí wípé ọkùnrin kan, bàbá mi Kẹ́hìndé Àyìnlá ẹ kalẹ̀, ọ̀nà tẹ́ ẹ là fún mi ni mò ń tọ̀ o. Ṣé ká wá sọ wípé ọkùnrin kan ó sì fi wá sílẹ̀, ó betray wa, ó break heart wa, ká wá torí bẹ́ẹ̀ ká di ajá ìgboro? Ẹ̀pá ń para ẹ̀, ó lòun pajá. Lesbianism is allowed, ojú ti là. Ṣé a gbàdúrà kí ọmọ wa obìnrin mú obìnrin wálé gẹ́gẹ́ bí ìyàwó àbí bí ọkọ? Homosexuality ti gbà, ó ti wà allowed ní apá ibì kan. Ṣé a gbàdúrà kí ọmọ wa obìnrin, ọkùnrin tá a bí lọ́jọ́ kẹjọ, tá a sọ lórúkọ, tá a pè ní Túnjí, tá a sọ ní Abdulmalik, tá a pa súná fún, kó wá ní ọkùnrin ẹgbẹ́ òun lòún máa mú wá gẹ́gẹ́ bí ìyàwó? Adé máṣọ àmúgèlè aláfẹ́ wá bẹ́ẹ̀ ṣe wedding. Trump tó jẹ́ òyìnbó gan ní láyé ó lóun ò ní gbarú ẹ̀. Ní àwọn apá ibì kan gan ní western world ọ̀hún, criminal offence ṣì ni, kì í ṣe gbogbo wọn náà accept ẹ̀. Now somebody is now telling us that he's going to bring an animal to Facebook láti wá máa fi hàn wá, àbí láti wá máa encourage pé sex with an animal is allowed. Is sex? Then tí o bá dára ẹ lójú, tó o bá mọ̀ wípé is a civilized world, òyìnbó tó fi rántí, tó fi pariwo, tó fi wà defensive yìí, fi máa ṣe program ẹ lọ. Fi òyìnbó ṣe é kí gbogbo àgbáyé gbọ́, kí Mark Zuckerberg gbọ́. Kì í ṣe Yorùbá nìkan, Ìgbò náà fẹ́ mọ̀. Kì í ṣe Yorùbá nìkan ló yẹ kó mọ̀. Jẹ́ kí Ìgbò mọ̀, jẹ́ kí Haúsá mọ̀, jẹ́ kí gbogbo àwọn Arab mọ̀. Sọ òyìnbó náà, àṣà wa, èdè wa tó ń sọ, ó ní ọmọ Yorùbá ni ẹ́, ó ní ò lè gbàgbé orísun ẹ. Ṣé orísun ẹ ṣó fi àyè gba ìbálòpọ̀ bí ajá? Èèwọ̀, ẹni bá dọ́rù rẹ̀ wò ní orísun tiwa, kí àwọn òyìnbó tó dé wọ́n á bẹ́ orí ẹ̀ sógun ni. Lẹ́yìn ìgbà tí àwọn òyìnbó dé, constitutionally ní country wa yìí kò tí wà allowed. Ẹ má wá legalize ọ̀ràn. Ẹ má sọ ìbàjẹ́ di ayọ̀. Sex is just nǹkan kékeré ni ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé. Sex kò ń ṣe foundation, kò hard sí economy, kò hard sí moral value wa. I'm not a pushover, a fearless lioness. Have you ever heard of a porcupine? A fearless lioness, no matter how fearless a lioness is, if you happen to attack a porcupine, you will only enjoy yourself and look stupid eventually. And that you're brave. Bravery must not be confused with wisdom. Àwọn stupid bravery kan wà. Bí pé kéèyàn kan wá ní òun brave báyìí kó rí kìnìún kó máa bọ̀ kó dúró. You can't be nasty. You can't be polluting our society. I expect us not to talk. It's a space. It's somebody's space. Mo sọ fún yín pé this is how Facebook works. Me follow page yẹn. But anytime, tí n bá scroll by, Facebook wá gbé wá ṣá ni. Bẹ́ẹ̀ náà lọ́mọ tí yín ṣe máa ṣe ló ṣe máa wọ accidentally. Ayé ti kúrò lórí wípé is a space. A ní kẹ́ minimize kìíní. Ìtẹ́ kọ́kọ́ ṣe tẹ́tí encourage sexual life wọn tẹ́tí ṣe kìíní. It's okay. But this place you are taking us to, a sọ wípé ó lè affect àwọn ọmọ wa negatively. Can you say such in Nigeria? Can you go to a public lecture in Nigeria and start saying this without being arrested? Evelyn, sorry, Evelyn, mo ti ń wá ẹ tipẹ́. Mo ti rí rubbish comment tó comment. Mo dẹ̀ rí pé orí ẹ̀ ò pé.
mo rí pé àwọn set àwọn olóṣó yẹn ni ẹ́, so I'm deleting you from my kini. Mo ti ń wá ẹ, Ọlọ́run ló dẹ̀ mú ẹ lẹ́ni, mo ti ń wá ẹ. Kí ló ṣẹlẹ̀? Ẹ má justify evil. Since you said you cannot be bullied, since you hard nuts, not easy to crack, really hard nuts in the face of a stone rock, a strong stone. Me ò ṣe pushover, me ò dẹ̀ ṣe doormat, and I don't just open my mouth. I'm knowledgeable, and it's not that the fact that I'm even knowledgeable. I know how to apply the knowledge I've acquired into my daily activities. I know what to say. The white people you are trying to quote, the white people you are trying to emulate, the white people you are trying to tell us about, they don't use vulgar language. They mind the use of their language. They just open their mouth to spew rubbish. Bá a ṣe ní àwọn classless whites tó jẹ́ wípé àwọn kan tó jẹ́ wípé àwọn royalty, àwọn decent folks wọn ò fẹ́ associate pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ náà la ní àwọn ọmọ aláta, àwọn tout, àwọn aláṣẹ́wó tá a fẹ́ káwọn ọmọ wa tá a associate pẹ̀lú. So in every country there's class wà, and we cannot leave everybody. Stop saying that. Ẹ ti fi Facebook yẹ, ẹ ti fi da ilé ayé rú, ẹ ti fi ba ilé ayé jẹ́, ẹ ti sọ Facebook yẹ, ẹ ti sọ di ilé àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́, ẹ ti fi da orí àwọn ọmọ wọ̀nyí rú. What do you mean by leave everybody is their life? They can do whatever they please with it. Really? So we should leave kidnappers. So why are we fighting kidnappers? If it is their life, if they can do whatever they so please with it, why are we fighting politicians? Because we feel they must be responsible for us. That is why you as a communicator, you as a motivational speaker should be responsible for your audience. Tí èèyàn kan bá ń sọ̀rọ̀ ọ̀dẹ̀ kan ló máa gbọ́. Gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà. Gbogbo wa kọ́ ni fools. Excuse you. Ẹgbẹ́ ìmọ̀ ọ̀rọ̀ sọ pé kò mí ìgbéyàn wá intelligent. You can be school, you can be book smart and lack intelligence. And should you tell me that you went to read it on so space? I should go and read. If you are telling me that everything you read, that you are set hook, line, and sinker without asking questions, your intelligence needs to be questioned. If you are telling me that everything you read, every book you come across, every article you come across, you just accept it and digest it without asking questions, without reviewing it, as in, is it real? Why is this like this? Somebody made this electric bulb because he started asking questions. If tó bá ti jẹ́ pé gbogbo nǹkan tó bá ti kà náà tó bá ti rí náà ló máa gbà, then your intelligence needs to be questioned. I have read, I should go and read. I don't believe everything I read. When I read, I will still do more research. That is why you will see some people, wọ́n ṣe fíìmù tán, àwọn kan á gbé sílẹ̀ fún review. Bí ìwé Wọlé Ṣóyínká ṣe lágbára tó, àwọn èèyàn ṣì ń review lẹ̀. You can't just come out and say, I read it somewhere. The person that wrote it had it somewhere. Unlikely kí ẹni yẹn náà má gbé research ẹ̀ sílẹ̀, kó má gbá research dára, kó kó gbé nǹkan sílẹ̀. That is why a ṣe máa ní new edition, republish edition, rekinikan edition. Don't just come and mo kọlà àbí ṣe bí mo ti ẹ̀ kọlà gan. Àwọn ọ̀kọlà gan ló wà intelligent jù báyìí. Ṣé you dey whine me ni? Ẹ má bà yí àwọn ọmọ jẹ́. Facebook yóò wà censored. Ọmọ ọdún 5, ọmọ ọdún 10 lè gé kí wọ́n máa gbọ́ nǹkan tẹ́ ń sọ. Ẹ̀yin náà lẹ́ni ká máa kọ́ àwọn ọmọ wa ní Yorùbá. Gbogbo àwọn ọmọ wa ló ti ń sọ Yorùbá, àfèdè òyìnbó kọ́ wọn. We are your viewers. If you are speaking Yorùbá, that means you are the one you are addressing. O lè sọ wípé àwa nìkan kọ́ ló ń bá sọ̀rọ̀ kó má sọ English. Speak English. Change your kidneys to English. Jẹ́ kí gbogbo àgbáyé gbọ́ nǹkan tó ń sọ.
jẹ́ kí àwọn òyìnbó tó ń sọ wípé wọ́n ti lajú kí wọ́n review nǹkan tó ń sọ. mi ì sí rí òyìnbó blogger, mi ì sí rí òyìnbó tó ń sọ̀rọ̀ nípa family or nípa sex or comedian tó máa là mọ́lẹ̀ the way it is. Ó ní bó ṣe ń ṣe náà. So you now tell me wípé kìdè mi sí mo jọ́ ọmọ ilé kéwú gan. Ó ní bí mo ṣe ń fún Arabic teacher mi ní problem. Ó máa ń sọ, á ní mo fún òun ní problem o. Because ó bá ti lè sọ wípé kíní kan sọ báyìí, màá ní níbo ló wà. Kí ló dé tó rí bẹ́ẹ̀? Kí ló bá àdìsí eléyìí wá? Why tó ṣe sọ bẹ́ẹ̀? You ask questions. Yes, Zikra Daud, read, digest, pause and ponder. You ask questions. Máa sọ fún ẹgbẹ́ ẹlẹ́nu ló lẹ́nu tó bá wo oníkálukú ló lè fà yí ẹ̀ ṣe. You can't change anybody. You can't change anybody, but anybody can be punished for doing evil. Yes, we can't change anybody, but anybody can be changed, can be jailed for misbehaving. Kí ọmọ kan wá lọ máa gbé ajá báyìí kó máa bá sùn. Kó ọmọ kan wá lọ máa gbé kó lọ máa ṣòṣì báyìí. Kó nítorí pé òun gbọ́ níbì kan ṣé wọ́n ní jẹ́lẹ̀ ní Nàìjíríà ni, ṣó ti wà acceptable ní Nàìjíríà ni. Kí obìnrin kan báyìí kó wá sọ wípé torí pé ọkọ òun ò satisfy òun kó lọ máa yàlè, kó yàlè tán kí ọkọ ẹ̀ wá lé síta. Let them know. Stop brainwashing them. Stop lying. Let them know there are consequences for every action. Every of your decision in life, there are consequences. Àtúbọ̀tán ni Yorùbá ń pè é. This is the path you have chosen to follow. Okay, o fẹ́ sọ̀rọ̀ ẹni sex addict, o fẹ́ máa ní ìpalòpọ̀ bí ajá in the name of pé that is the way you can be satisfied. Be ready to face the consequence. When HIV comes, be ready to dance to the beat of HIV's drum. When it's so many things. You can even more content anything you come shaking. What I want you to know is that me mo ko to tuku lórí cyberspace yìí tá ti sọ. He who is down fear no falls. He who is down fears no fall. Àfi tẹ́ bá tún máa buttress nǹkan tá ti ń sọ tẹ́lẹ̀. Ẹ̀yin ilẹ̀kùn inú yàrá ni wọ́n ti ń bára ẹ̀yin lò pọ̀ láàrin lọ́kọ láya. Ó ní kí ló dé tí àwọn ọmọ àǹkà kínní kan níbi marriage Christianity wọ́n ní kí ni ìdí tá a fi gbé ìgbéyàwó kalẹ̀ fún companionship láti dènà àgbèrè láti torí kí àwọn méjèèjì bá lè ní ìbálòpọ̀ àti láti bímọ. So tó bá ti jẹ́ wípé anybody can just take anybody then why are we wasting why are the men wasting their resources to go and pay the dowry when anybody can just call anybody? Okay, let's the three of us. À ń borí comment yín àwọn kan sì sọ wípé let's hook up. Three of us, let's do it. Ẹ ń balẹ̀ ayé jẹ́, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ ló ń pọ́n. A dẹ̀ tún sọ fún yín pẹ̀lú respect. Ẹ dòyìnbó lẹ̀. Really? Ta leléyìí? Ta tún leléyìí? Àwọn òyìnbó gan tó jẹ́ wípé wọ́n ní ṣé mo wípé àwọn òyìnbó yìí wọ́n ní àwọn website kan tó ti máa ń ṣe dating something code ni wàá subscribe wọ́n á béèrè èjẹ wọ́n á béèrè àwọn informations lọ́wọ́ ẹ wọ́n á béèrè why tó ṣe fẹ́ join kó tó lè join láwọn òyìnbó yìí. Tó bá jẹ́ wípé porn site kan ló fẹ́ lọ tó bá jẹ́ pornography site kan ló fẹ́ lọ ó ní àwọn questions àwọn kankan tó máa feel wọ́n make ẹ̀ open bẹ́ẹ̀ yẹn náà. Ẹ̀ ń balẹ̀ jẹ́ kí ló ń jẹ́ gbogbo nǹkan lẹ́bi lè convince wa ṣé ara diversity ṣé ara acceptability náà ni coded kínní àti coded kínní wà. Kí ló ń pè ní coded kínní kí ló ń pè ní coded kínní kí lè arrange is that the way to settle a home that is about to break? Ṣé bí wọ́n ṣe ń settle ilé àbí wípé ọkọ mi ò gbádùn ọkọ mi ni wípé òkè má worry
kéèyàn kan wá bá mi fún counseling sìn kó ní òun ò gbádùn ọkàn kí ní má wọrí mo ní bọ̀bọ̀ kan tó ti ń wẹ́ni tó máa bá sùn á kàn máa bẹ́ sùn ni. ẹ̀dẹ̀ ń sọ fún mi wípé mi ò lajú I better kí n má lajú. Allow me survive in my own way. Allow my followers, those that are listening to me, to survive in their own way. We don't want to lajú tó bá jẹ́ bẹ́ẹ̀ ni. a sọ fún yín pé there are some things you don't come out to say. There are some dogs you allow to lie. Just allow them lie down there. We know this thing is happening. But we know the upbringing àti bí a ṣe mọ̀ bí society ṣe rí ni pé they are sick people that need help. So why are you now bringing it out? Why are you now trying to paint it in a positive way? Why are you now telling us to embrace them because it's their life? Ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ burú ni? Ọmọdé bọ́mọdé bá ṣe ń gbọ́ ọ̀rọ̀ tọ́mọdé bá ń gbọ́ àti àwòkọ́ṣe tọ́mọdé bá ń ṣe tọ́ bá ń rí, they want to practice it. They will want to practice it. Àwa lọmọ manual automatic làwọn ọmọdé ìsinyìí. Even dẹ̀ ní ọ̀rọ̀ ẹlòmíì àjókòó ọ̀rọ̀ tí kìíní ń sọ yé àbí kí n tiẹ̀ gbìyànjú. Ọ̀rọ̀ lágbára. That is why tá a ṣe ń pé even in politics, that is why we have campaign. Nígbà tó bá ti ń tẹnu mọ́ tó ti ń tẹnu mọ́ ẹni báyìí ni ẹ dìbò fún ẹni báyìí ni ẹ ṣe kíní ọ̀rọ̀ yẹn á máa wọ ibì kan ó dẹ̀ dàbẹ́ ni pé òótọ́ lọ̀rọ̀ tẹ́ni sọ ó dẹ̀ dàbẹ́ ni pé ẹni correct o ó dẹ̀ dàbẹ́ ni wípé kíní kò ọ̀rọ̀ ni ẹ̀ ń fi ọ̀rọ̀ jèrè ọkàn àwọn èèyàn ẹ̀ ń fi ọ̀rọ̀ influence àwọn èèyàn. You are now saying nobody can be bullied. Wọ́n bá ṣe ọwọ́ yín yá ní kẹ̀dẹ́lẹ̀. When you started, we might not accept the way you were calling it, but when you started, what we saw was a woman who started using vulgar language to make people be interested in sex. Okay, on the vulgar language, calling it as it is, okay, to make them, láti jẹ́ kó realize pé sex between husband and wife is good. But now you are derailing. Now you are losing it, pátápátá. Says who? Àwa náà ò ní dákẹ́ ẹ ti lé ní dákẹ́ àwa náà ò ní jẹ́ ká yí àwọn ọmọ tiwa bàjẹ́ àwa náà ò ní dákẹ́ ẹ máa groom àwọn èèyàn tiyín ọmọ ègbé á ṣègbé ọmọ tí a máa yí lọ́kàn padà náà á yí lọ́kàn padà nígbà tó bá yá. I want you to know whether you don't want to include religion in whatever you are doing. You don't want to use kinikan. There is a God somewhere that sees to the affair of men. There is a God up there that we all are going to give account of whatever we do here, whether you see it as being religious or being sentimental. That is the fact. That is the fact. Mo dẹ̀ rọ̀ gbogbo ẹ̀yin ọkùnrin ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé ẹ ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí? Àwọn nǹkan méjì ní ṣé rí tí ayé bá fẹ́ bàjẹ́ gúrùpù méjì náà máa ń tètè wà. Ọ̀dọ̀ wọn ló ti máa ń bàjẹ́. Ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ àti àwa obìnrin. Láti ọ̀dọ̀ ọ̀dọ́ àti ọ̀dọ̀ obìnrin ni ẹni tó bá fẹ́ ba ilé ayé jẹ́ ti lè ba ilé ayé jẹ́. Ṣé rí nǹkan tó sọ àwọn ọ̀dọ́ wa dà? Ṣé ẹ mọ̀ wípé a gbọ́ nígbà tó bá yá báyìí wọ́n á sọ fún yín pé àwọn tó lọ ń jẹ̀gbẹ́ ní Dubai, àwọn tó lọ ń jẹ̀gbẹ́, àwọn tájá ń bá sùn ní Dubai tí a fran àti lọ́jọ́ sí, wọ́n á tún wá sọ fún yín wípé it's their life. Wọ́n á sọ fún yín pé so far they enjoy it, there is nothing bad in it. Ṣebí wọ́n ti sọ fún yín wípé àwọn kan ṣe threesome òun involve ajá. Wọ́n máa sọ yẹn fún yín. Ṣó sí yín ẹ pé àwọn ọmọ yín ẹ bá wọn sọ̀rọ̀ ẹ jẹ́ kó mọ̀ wípé ẹ jẹ́ kí that is not sex education. Àwa yìí ti teach rí àmọ́